ó ṣe dáadáa ó ṣe dáadáa. ó sókè ó má ṣe Fúlàní pa wá wọ́n ń jí wa láyà gbé Fúlàní pa wá wọ́n ń jí wa lọ́kọ̀ gbé a ò lè rìn a ò lè dáko bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́ nítorí ipò ilé ayé ẹsẹ̀ mẹ́fà ayé bá ń sá nítorí àwọn ọmọ wọn wọ́n ń bẹ l'Amẹ́ríkà wọ́n ń bẹ ní Jamaica ọmọ Olúwa kárọ̀nù. Ká fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho àjò lè dàbí ilé o ká padà sílé wa. Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho òmìnira tilẹ̀ Oòduà ṣe mí làwọn ó ṣe dáadáa ó ṣe dáadáa. tilẹ̀ Oòduà ṣe mí làwọn fẹ́. ó sókè ó má ṣe Fúlàní pa wá wọ́n ń jí wa láyà gbé Fúlàní pa wá wọ́n ń jí wa lọ́kọ̀ gbé a ò lè rìn a ò lè dáko bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́ nítorí ipò ilé ayé ẹsẹ̀ mẹ́fà ayé bá ń sá nítorí àwọn ọmọ wọn wọ́n ń bẹ l'Amẹ́ríkà wọ́n ń bẹ ní Germany wọ́n ń bẹ nílùú London. bẹ́ẹ̀ni oṣù ọ̀gá mi ló sókè. wọn ò mọ ìtú tí bàbá wọn ń pa ní Nàìjíríà àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kọ́. ó máa ṣe àfihàn jẹ́ oyè ìyàwó di ẹ ò tẹ̀lé gbàdìyẹ àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ̀ ìyẹn supremacy ṣùgbọ́n ayé lọ́mọ ayé la ó fi sílẹ̀ sí. bẹ́ẹ̀ni àwọn ọmọ wa jáde lé ìwé ó máa ṣiṣẹ́ fún wọn ní federal ọmọ Olúwa kárọ̀nù ó máa ṣe. thank you. a ní ká fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho àjò lè dàbí ilé o ká padà sílé wa. Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho òmìnira tilẹ̀ Oòduà ṣe mí làwọn ó ṣe dáadáa ó ṣe dáadáa. tilẹ̀ Oòduà ṣe mí làwọn fẹ́. ó sókè ó má ṣe Fúlàní pa wá wọ́n ń jí wa láyà gbé Fúlàní pa wá wọ́n ń jí wa lọ́kọ̀ gbé a ò lè rìn a ò lè dáko bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́ nítorí ipò ilé ayé ẹsẹ̀ mẹ́fà ayé bá ń sá nítorí àwọn ọmọ wọn wọ́n ń bẹ l'Amẹ́ríkà wọ́n ń bẹ ní Germany wọ́n ń bẹ nílùú London. bẹ́ẹ̀ni oṣù ọ̀gá mi ló sókè. wọn ò mọ ìtú tí bàbá wọn ń pa ní Nàìjíríà àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kọ́. ó máa ṣe àfihàn jẹ́ oyè ìyàwó di ẹ ò tẹ̀lé gbàdìyẹ àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ̀kùn ẹ tó fún wọn níṣẹ́ ó di dandan kẹrùn wọn. torí náà ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àdìmọ̀ṣe kan lórí ibẹ̀. Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho òmìnira tilẹ̀ Oòduà ṣe mí làwọn òmìnira tilẹ̀ Oòduà ṣe mí làwọn fẹ́. ìfẹ́ ló ṣe kókó. alright ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá mi. ó sókè. Ìbàgà ní Adams akọni olóríire Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá worldwide. ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho sí. ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. ilẹ̀ bàbá wa ò ní bàjẹ́ o lákòókò yìí. orílẹ̀ jẹ́ fọ́ ọmọ Oòduà nílé lóko. ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. ilẹ̀ Oòduà ò ní bàjẹ́. Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́ ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òmìnira tilẹ̀ Oòduà ṣe mí làwọn òmìnira tilẹ̀ Oòduà ṣe mí làwọn fẹ́. òmìnira tilẹ̀ Oòduà ìyẹn làwa ń fẹ́. Ṣe mí làwọn fẹ́. òmìnira tilẹ̀
bàjẹ́ o lọ́lá ọlọ́run ọba. ẹ bá mi ṣàyẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o lọ́lá wájú lókè. Èkìtì onídàrú o ilẹ̀ Oòduà ni. Oǹdó ní bàjẹ́ o lọ́lá Elédùmarè. Ìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kan. Ó máa ṣe àfihàn jẹ́ oyè ìyàwó di ẹ ò tẹ̀lé gbádìyẹ. Àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ̀kùn. Ẹ tó fún wọn níṣẹ́ ó di dandan kẹrùn wọn. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adéyẹmọ. Àdìmọ̀ṣe kọ́. Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó dẹ́kì. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Láti ilẹ̀ Oòduà ṣe mẹ́ta. Òmìnira tilẹ̀ Oòduà ṣe mẹ́ta wá fẹ́. Ìfẹ́ ló ṣe kókó. All right. Ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá mi. Ìbàgà ní Adams akọni olóríire. Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá worldwide. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ bàbá wa ò ní bàjẹ́ o lákòókò yìí. Orílẹ̀ jẹ́ fún ọmọ Oòduà nílé lóko. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́. Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Òmìnira tilẹ̀ Oòduà ṣe mẹ́ta wá fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà ṣe mẹ́ta wá fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà ìyẹn làwa ń fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà ṣe mẹ́ta wá fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà ìyẹn là ń tọrọ. Òmìnira tilẹ̀ Oòduà ṣe mẹ́ta wá fẹ́. Èkó ò ní bàjẹ́ o lọ́lá ọlọ́run ọba. Ẹ bá mi ṣàyẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o lọ́lá wájú lókè. Èkìtì onídàrú o ilẹ̀ Oòduà ni. Oǹdó ní bàjẹ́ o lọ́lá Elédùmarè. Ògbómọ̀ṣọ́ Ajílété kọ́ ilẹ̀ Oòduà ni. Ilẹ̀ Ṣọ̀ ilẹ̀ Akálà. Kwara ò ní bàjẹ́ ilẹ̀ Oòduà ni. Bẹ́ẹ̀ni Kogi Òkun ò ní bàjẹ́ sílẹ̀ Oòduà ni. Ìní ò ní bàjẹ́ o ilẹ̀ Oòduà ni. Ògùn ò ní dàrú o ilẹ̀ Oòduà ni. Òkè Ògùn ò ní bàjẹ́ o ilẹ̀ Oòduà ni. Ẹ̀yin lọ́balọ́ba pátá ẹ má ṣe sàsùnbíyè. Ẹ̀yin gómìnà wa ẹgbẹ́ pàdé tó nírònú. Ẹ wá sílé. Òmìnira tilẹ̀ Oòduà ìyẹn là ń tọrọ. Káwọn àgbẹ̀ rí ṣe kán má mà pa wá mọ́. Kí gbogbo ọmọ Oòduà rí ṣe kán má jí wa gbé mọ́. Kán mọ̀ ń wá mọ́. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà ẹ fi pàdé tó nírònú. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho. Ẹni kókó ìwà ìkà tẹ̀m̀bẹ̀lẹ̀kun ká mú kúrò lọ́nà. Èmi jù ẹ́ ìwọ òtó mi láàrin lọ́balọ́ba. Òmìnira tilẹ̀ Oòduà ìyẹn ló ṣe kókó.
Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa lónìí níbikíbi tí ẹ ti ń wò wá lórígun mẹ́rin àgbáyé. Mo kí wa o, àkó ọjọ́ méjì. Ẹ má bínú pa àwa sórí ètò lánàá kí gbogbo ẹ lè dá náà ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lójú agbágbé, ẹ̀yin tí ẹ ti bá wa share ètò yìí lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé pátápátá. Ẹ káàbọ̀ sórí Ìjìnlẹ̀ Media nílùú Turkey. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus. Àkó alẹ́ tòní o, àsìkò dédé àsìkò yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run o, àjọ máa rí òpin ìrìn àjò yìí ni. Ìrìn àjò yìí ò ní mọ̀ òpin wa o, láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba, nítorí pé ẹni tó bá fẹ́ ròyìn ogun, ẹni bá fẹ́ ròyìn ogun, irú wọn ò kì í kú sí ogun. Torí náà ni a ṣe ń sọ wípé ẹ̀yin wá rẹ́yìn. Táwọn mùsùlùmí bá ń gbàwẹ̀, wọ́n á ní ẹ̀mí á ṣíkà. Tẹ́mi bá ti ṣíkà, àbùṣe ti bùṣe, èyí tó kù tún dọdún tó ń bọ̀. Ṣùgbọ́n ìjà yìí once and for all la máa jà, no going back. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí ojú agbágbé, nítorí pé yìnyín kẹ́ni ó lè ṣì mí. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tiẹ̀ wo bí tá a wà rárá débi tí ò mọ́ni lójú. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn wa tí wọ́n wà lójú agbágbé lónìí tí wọ́n bá wa wo ètò yìí. Ká kọ́kọ́ kí gbogbo yín pátápátá, ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá wa. Ìyá wa Adétóhùn àgbà, a kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Oyètádé Blessing, a mà kí yín o. Ìyá wa Táwà artist, wọ́n ní good evening my brother. Ìyá wa Ìdáyàtù Muraina, a kí yín, ẹ kú gbogbo ìgbà. Ìyá mi àtàtà, ìyá mi Àbẹ̀kẹ́ Ọlọ́run tẹ́lẹ̀, a kí yín ìyá. Àwọn ní ẹkú àṣà alẹ́sà, ẹkú ètò olóòtú odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Àmín. Tẹ́rí ọmọ aládé, a mà tún kí yín, ẹ mà káàbọ̀ sí orí ètò lónìí. Oòduà gbogbo wa pátápátá, Oòduà ti dé, a kí yín o. Bí Oòduà ti dé, bí Oòduà ṣe dé bẹ́ẹ̀ náà ni ìjìnlẹ̀ náà dé sí orí ètò lónìí. Oyètádé Blessing, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Mr. Ìjìnlẹ̀. A ṣe débi èrè lórúkọ Jésù. Bàbá wa Emmy Ọládìméjì, a kí yín o, ẹ kú ọjọ́ mẹ́ta sà. Báwo lọ́dọ̀ yín bẹ̀, ṣé gbogbo ẹ̀ ń dùn, ṣé ń dùn re? Ìyá wa Josephine Gbàdàmọ́sí, a mà kí yín o, ìyá mi àtàtà. Ẹ ṣeun, ẹ kú ojú ìwòran, ojú yín ò ní fọ́. Ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá ń wo picture tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ ti rí Josephine Gbàdàmọ́sí. Àwọn ni wọ́n ṣe ìwé tí mo ti ń polówó ẹ̀ ní orí ètò yìí, tí mo polówó ẹ̀ níjẹta. Ẹ jẹ́ ká kàn sí wọn. Kò ṣe mọ̀ ní fún gbogbo ilé ni, àtọmọdé àtàgbàlagbà, kò yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ jẹ́ ká kàn sí wọn. A máa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn síta kí a tó kúrò lórí ètò lónìí. Túndé Adéyẹyè, a kí yín, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣeun púpọ̀ o. Ọlọ́run á túbọ̀ máa fún wa ní okun àti agbára láti tukọ̀ yìí dé ilẹ̀ ìlérí. Yẹmí Constitution, mo kí yín mà, ẹ kú alẹ́ o, ẹ kú dédé àsìkò yìí. Wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú o, yóò ju yín ṣe o, àmín Èdùmàrè. Bàbá wa Emmy Ọládìméjì, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun bàbá. Bàbá wa Oòduà ti dé, wọ́n ní ìjìnlẹ̀ pampam, àkí gbogbo yín. Ẹ̀yin èèyàn wa, tá a bá wo lónìí, a máa ṣí ojú òpó sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká pè wá wọlé. Ẹ má jẹ́ kí ètò yìí kí ó jẹ́ tiwa nìkan ṣoṣo. A ti dé orí ètò náà nìyẹn o. Ẹ jẹ́ kí ètò náà kó bẹ̀rẹ̀. Tó bá di ní oṣù tó ń bọ̀ yìí, a máa ṣe ìfilọ́lẹ̀ kan tí ó ní agbára, tí kan gbòógì lára àwọn bàbá wa tí wọ́n jà fún òmìnira yìí. Ìwé tó lágbára, tó láàmìlaka, tó jẹ́ pé yóò ṣe wá láǹfààní lórí ìrìn àjò tá a rìn yìí, tá a máa fi lélẹ̀. Agbára lọ́wọ́ Ọlọ́run ọba. A máa gbìyànjú láti gbé bàbá wa wá sí orí ètò yìí kó tó di ọjọ́ náà lọ́hùn-ún. Bákan náà, ìyá wa tó kọ ìwé tó wà lójú agbágbé yìí, a máa gbìyànjú láti wá àyè ká gbé wọn wá sí orí ètò. Bó tiẹ̀ jẹ́ bí ìṣẹ́jú 5 sí 10 kí wọ́n bá wa sọ̀rọ̀ lórí ìwé tó wà lójú agbágbé yìí náà. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni àwọn èèyàn ń sọ
oríṣiríṣi àwọn nǹkan náà ni ti ń gbọ́ lábẹ́ aṣọ látàrí bí gbogbo ẹ̀ ṣe tutù. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ wípé níbo la tún fẹ́ gbé gbà, níbo la ń lọ, ǹjẹ́ ṣé gbogbo ẹ̀ ò ti kú? Mo kàn fẹ́ yan díẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa nílé, mo tún fẹ́ sọ fún wa lẹ́ẹ̀kan sí pé kí gbogbo wa ó fọkàn balẹ̀. Ṣé ẹ rí i wípé gbogbo ẹ̀ tutù báyìí ò túmọ̀ sí wípé iṣẹ́ ò lọ. The work is going more than ever before. Ṣé ẹ rí àwọn bàbá wa, wọ́n ní ká ṣera wa ní ọ̀sà ká má dàbí òkun, torí òkun bá gbé, wọ́n ní wọn kì í rí ẹ̀jẹ̀ lẹ́nu àjẹ́ tó bá pọmọ jẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Torí náà ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ má jẹ́ ká give up. Ṣé ẹ rí ọ̀nà tí Yorùbá gbé ìjà wọn gbà yé, ọ̀nà tó jẹ́ wípé ìjọba Nàìjíríà ò tiẹ̀ lérò wípé Yorùbá lè gbà. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé wọn wípé tí Yorùbá ò bá tí ì ṣetán àtijà, ó lè dàbí ẹni wípé Yorùbá ọ̀lẹ ni wọ́n. Wọ́n ní adákẹ́jà àmọ́tẹni tó ń ṣe, ṣùgbọ́n wọ́n ti lé ewúrẹ́ wa, wọ́n lé wa kan ògiri. Torí náà ewúrẹ́ wa ti yí ojú padà. Agẹnijẹ, ẹ má bínú pé mò ń wo ìsàlẹ̀, mò ń wo àwọn àtẹ̀jíṣẹ́ kan tó ṣẹ̀ṣẹ̀ wọ ojú agbágbé ni. Fọ́nrán kan jáde ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, níbi tí arábìnrin kan ní orílẹ̀-èdè UK, ọmọ Biafra, tó ti ń sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n fi tó yín létí wípé Ijinle Media ó ti padà sórí Facebook, bó ti jẹ́ pé péèjì wa tẹ́lẹ̀ tá à ń lò kọ́, torí Ijinle newsroom gbàgede ìròyìn tẹ́ ń wò lójú agbágbé yìí, ó jẹ́ ìṣòro díẹ̀ fún àwọn ènìyàn wa láti máa wá kiri orí agbágbé. Lágbára Ọlọ́run a máa bẹ̀rẹ̀ ètò lórí Ijinle Media láìpẹ́ láìjìnà. Ó ṣeéṣe kó má jẹ́ ní, ó ṣeéṣe kó má jẹ́ ọ̀la, ṣùgbọ́n kọ́sẹ̀ yìí ó tó fẹnu kólẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run a máa bẹ̀rẹ̀ ètò lórí Ijinle Media. Bá a ṣe ń ṣe lọ́sàn-án lórí Ijinle Media lórí Facebook, bẹ́ẹ̀ náà la máa wá sí orí Ijinle Media lórí YouTube lálẹ́. A máa wá mú iṣẹ́ náà lọ́kùnkúndùn ju bí a ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ. Ẹ bá wò láti ọ̀sẹ̀ tó kọjá rí wípé ìròyìn ò jáde lórí ìkànnì yìí. Kì í ṣe wípé ìròyìn ò sí, ìròyìn wà, ṣùgbọ́n àsìkò ni ò sí fún wa, torí àwọn iṣẹ́ kan tí à ń ṣe lábẹ́lẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, torí pé wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba ni o. Wọ́n ní adájọ́ má ṣe àsọ̀rọ̀ máyẹ̀, Ọlọ́run ọba mi nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ṣe é ṣe ká bẹ̀rẹ̀ ìròyìn padà lọ́la lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àjọ máa ṣe délẹ̀ ìlérí ni. Padà sórí fọ́nrán tí mò ń sọ. Ìyá yìí ó débi tí àsíá ilẹ̀ Yorùbá tó wà tó ti ń fẹ́ lẹ́lẹ́. Ó wá ní pé kí ló ṣẹlẹ̀, ó láǹfààní láti béèrè wípé kí ló ṣẹlẹ̀ tí àsíá Biafra kò sí lẹ́gbẹ̀ẹ́ àsíá Odùduwà nation. Ṣebí nǹkan kan náà lájọ ń jà fún? Ṣebí nǹkan kan náà lájọ ń jà fún? Ìyá wa Josephine Gbàdàmọ́sí à ń rọ́wọ́ yín bẹ̀, ẹ ṣé gan. Ẹ bá wa láìkì program yìí, kẹ́ ẹ bá wa share rẹ̀. Àwọn tó wà ń bẹ̀ wá sọ fún wípé ìlànà tí àjọ àgbáyé tí wọ́n gbé kalẹ̀ kọ́ lẹ́yìn ń tẹ̀lé, ṣùgbọ́n ìlànà làwọn Yorùbá ń tẹ̀lé. Ẹ bá bèrè lọ́wọ́ àwọn ọmọ Biafra gan, torí àwọn kan máa sọ wípé ẹnu Yorùbá kò sí ìrẹ́pọ̀ láàrin wa. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé láàrin àwọn IPOB gan tó ń jà fún Ìgbò, ìjà ńlá wà láàrin wọn báyìí, pàápàá jùlọ àwọn tó ń gbóhùn sáfẹ́fẹ́ láàrin wọn. Bíi ká yọ ẹnìkan torí pé ó ń sòótọ́ ọ̀rọ̀, torí náà kò síbi tí ìṣe ò sí. Ibi gbogbo là ń kádìí alẹ́,
àgò nìkan lọ wọ́n ní ibi gbogbo là ń dáná alẹ́ ṣùgbọ́n ẹ bá wa parí ẹ̀ ẹ̀yin èèyàn wa kò sí ibi tí ṣe ò sí bí a ṣe máa ń sọ fún wa kò ń ṣe gbogbo ẹni tó dìde láti jà fún òmìnira kì í ṣe gbogbo wọn ló máa padà gba òmìnira lọ́dún 1960 la gba òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Nigeria became independent in 1960 bẹ́ẹ̀ ni kò kí ń ṣe àhesọ ọ̀rọ̀ mọ́. ìyá mi Odùsọ̀yà Bọ́lá Akínyìn o ẹ káàbọ̀ sórí ètò mà ẹ kú dédé àsìkò yìí bò lójú ọjọ́ lọ́dọ̀ tí yín bẹ̀ ẹ ṣeun o. kì í ṣe gbogbo àwọn tí wọ́n dìde fún òmìnira ilẹ̀ Nàìjíríà nígbà náà ló dúró sípò tí wọ́n wà. Bàbá Fẹ́mi Fani-Káyọ̀dé ìyẹn Rẹ̀mí Fani-Káyọ̀dé ó jẹ́ ìkan pàtàkì lára àwọn tí wọ́n jà tí wọ́n tiẹ̀ dábàá wípé ẹ jẹ́ ká gba òmìnira ilẹ̀ wa torí òkúná gbòǹgbò agbẹjọ́rò ni ṣùgbọ́n nígbà tó di ọdún 1959 ló yí padà ló kẹ̀yìn sí àwọn aráàlú ẹ̀ ló lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà mìíràn lóòótọ́ wọ́n jọ gba òmìnira ni ṣùgbọ́n ibi tó ti bẹ̀rẹ̀ kọ́ ibẹ̀ kọ́ ló parí ẹ̀ sí mélòó ni ká wá kà nínú ẹ̀yìn àdípèlé. ọ̀rọ̀ tí mò ń sọ fún gbogbo wa ni wípé tó bá kù èèyàn mẹ́wàá lórí ilẹ̀ Odùduwà yìí àbí ká ní pé ó dáa ká ní nípínlẹ̀ kọ̀ọ̀kan nínú àwọn tí wọ́n fẹ́ bá ilẹ̀ Odùduwà lọ ká ní 10 kó wá jẹ́ èèyàn kọ̀ọ̀kan ló kù nínú ìpínlẹ̀ kọ̀ọ̀kan ẹ gbìyànjú àbí ká wá ní lápapọ̀ pé we are 10 in numbers tó ń jà fúnlẹ̀ Yorùbá try as much as possible to be one of them ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ kan pàtàkì láàrin wọn. èèyàn mélòó ló bẹ̀rẹ̀ ẹ̀ta Amẹ́ríkà kì í ṣàhesọ ọ̀rọ̀ mọ́ ìtàn tí gbogbo wa mọ̀ ni. ìgbà tí Cuba àwọn mélòó ni wọ́n bẹ̀rẹ̀ ti Cuba. Ọlọ́run òfin kò kí ń fi tó òkunlẹ̀ báwọn kan ṣe máa ń sọ kò kí ń fi ṣe eléyìí tó túmọ̀ sí wípé kì í ṣe gbogbo Ọlọ́run òfin ti púpọ̀ èrò ṣe. One with God is a majority. tọ́lọ́run bá ti wà ní tiwa kí làwọn ọ̀tá wa lè ṣe. mo sì tún fẹ́ fi àsìkò yìí mo fẹ́ fi rọ gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi. bẹ́ẹ̀ ni ẹ ṣeun púpọ̀ kò síbi tí wọn ò ti ń kó adìyẹ alẹ́ ìyá wa Odùsọ̀yà ló sọ bẹ́ẹ̀. bàbá wa Samuel Adéyẹmí wọ́n ní just joining almost miss out a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni bàbá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ ṣe gan-an kódà kó kù kínkínní belenja ká parí ètò tòní ẹ̀yin àgbà náà lẹ sọ wípé ẹni tó bomi ìṣanwọ́ ó mà bóúnjẹ àkọ́bẹ̀lá ó ṣe díẹ̀ ló lè o bẹ́ẹ̀ ni mo ní ìbòlábà adé ó dà mo ní ẹ̀yin èèyàn wa níbi tá à ń bá ọ̀rọ̀ yìí lọ yìí ẹ jẹ́ ká gbìyànjú ká tẹ̀síwájú ká má padà sẹ́yìn nítorí pé kò sí ẹni tó fi ọwọ́ lé ohun ìtùlẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run. kó tó di wípé attention mi wà diverted lóòótọ́ tá a bá wò ó torí lára àwọn nǹkan táwọn èèyàn ń sọ ni Yorùbá ò tí ì ṣetán àwọn tó wà nílé ò lè jà wọ́n ní ta ló ń jẹ́ ọmọ akú arápá níwájú ọmọ akú yányán ta ló ń jẹ́ ọdẹ apẹrin níwájú ọdẹ apànìyàn wọ́n ní ọwọ́ ìyà ò tí ì bọ́ ọmọ ló sọ wípé kò ní da fẹ́ni tó nà òun tí ìyà bá dùn dáadáa ńṣe ló máa rawọ́ ẹ̀bẹ̀ lẹ́yìn pé ó tún wà lórí ráìtì ẹ̀ ní o ṣe ló tún máa rawọ́ ẹ̀bẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ìlú tó jẹ́ wípé ẹni tó gbé màlúù a máa ṣe ìdájọ́ ẹni tó gbé ẹdìyẹ. ẹ lè máa wò wípé àwọn ènìyàn wa nílé wọn ò ṣetán wọn ò lágbára wọn ò láyà wọn ò ṣe kinní kan ẹ má jà á wò bẹ́ẹ̀.
tá a bá lọ wo àwọn tí wọ́n ń gba òmìnira àwọn orílẹ̀-èdè tó ti gba òmìnira káàkiri orígun mẹ́rin àgbáyé púpọ̀ nínú wọn ló jẹ́ wípé àwọn tí wọ́n wà nílé gan wọn ò kí ń lágbára wọ́n máa ń wà handicap nítorí wọ́n ti wà nínú ìdè. ẹ já wá wo àpẹẹrẹ ẹ̀yin èèyàn wa. ẹ gbé ejò ẹ gbé sínú aquarium tó jẹ́ pé atẹ́gùn fẹ́ wọlé díẹ̀díẹ̀ o ṣùgbọ́n aquarium lẹ gbé sí. ejò ṣèbé ni o ẹ mọ̀ pé ejò ṣèbé kò gbèrègbè ni kẹ ẹ wá mú ọwọ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní fi pa ara gíláàsì aquarium yìí àbí kẹ ẹ gbé kìnìún ẹ gbé sí zoo ẹ wá mọ odi irin fẹ́ǹsì kẹ ẹ mọ yíká ẹ lè súnmọ́ fẹ́ǹsì kẹ ẹ fọwọ́ pa lára ó kàn lè dún kó bú ramúramù lásán ni ìgbé lásán ló kàn máa bú ló máa ké ṣùgbọ́n ẹ wá ṣèṣì kẹ́ ẹ tú kìnìún sílẹ̀ àbí kẹ́ ẹ tú ejò ṣèbé sílẹ̀ kẹ́ ẹ wálé ẹ fẹ́ lọ sọ́dọ̀ ẹ fẹ́ lọ fọwọ́ pa lórí aburú ju ti pásítọ̀ tó jẹyó tán tó mu tán tó wá ń wá bẹ́kùnbẹ́kùn kiri tó ní ohun tó wá kàn ní pé òun fẹ́ lọ físìtì kìnìún nínú zoo gbogbo wa la mọ ìgbẹ̀yìn ẹ̀. ṣe eré àwọn èèyàn wa tí wọ́n wà nílé yìí ìwọ̀nba tí wọ́n lè ṣe ni wọ́n ti ṣe wọn ò lè ṣe ju nǹkan tí wọ́n ṣe yìí lọ. ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló wà látìmọ́lé tẹ́yìn ò mọ̀ ṣebí Lady K lẹ́yìn la rí torí pé wọ́n lọ kó wọn nílé gbajúgbajà aṣíwájú àwọn ajàjàǹgbara nílẹ̀ Yorùbá fún ilẹ̀ Yorùbá la ṣe dá wọn mọ̀. bàbá kan wà ń bàdàn lóòótọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orí ti tú wọn sílẹ̀ tí wọ́n arrest nígbà kan rí nìkan bí oṣù bíi mélòó kan sẹ́yìn tí wọ́n kó orí èèyàn ìbọn àti gbogbo nǹkan ìjà ogun tí wọ́n kó síwájú ẹ̀ wípé wọ́n bá ń bẹ̀ wọ́n ń tẹ ẹ̀yà ènìyàn ẹ̀yẹ èèyàn wa ó ní bó ṣe jẹ́ kò kí ń ta ẹ̀yà ara ènìyàn torí a ṣèwádìí débẹ̀ wọ́n ní kẹ́ ẹ wádìí ohun gbogbo dájú kẹ́ ẹ sì dé èyí tí ń ṣe òtítọ́ mú nítorí pé ó jẹ́ ìkún pàtàkì lára àwọn tí wọ́n ń jà fún ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe àkóbá fún ẹni tó tún wá jẹ́ ẹni tó ń ṣe iṣẹ́ lábẹ́ ẹ̀ ìkan lára àwọn bọ́ìsì ẹ̀ òun ló padà tà á gẹ́gẹ́ bí Júdásì ṣùgbọ́n ṣá o wọ́n ní ẹ̀dá tó pa gúnugún ò ní kádún ẹ̀dá tó pa kàlàmàgbò kan ò ní káṣùn Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ dájọ́ kì í ṣe Ọlọ́run ìwòye kò mú oṣù náà jẹ tọwọ́ pálábá tòun náà fi ségi níbi tó ti ń hùwà ìbàjẹ́ kiri Ọlọ́run wá mú òun náà wà ní ọgbà ẹ̀wọ̀n lénìí torí náà ni mo ṣe ń wò táwọn èèyàn bá ń sọ̀rọ̀ nípa Fani Káyọ̀dé ńgbà míì mo kàn ń wò ó ti fẹnu ara ẹ̀ kọ̀ wípé òun prefer kóun kú ju kóun lọ join ní APC ẹnu lẹ́bọ wọ́n ní agbára ikú àti ìyè ó wà lórí ahọ́n ẹ̀jẹ̀ apààyàn ti ká padà sọ́dọ̀ àwọn ènìyàn wa ẹ jẹ́ ká gbóṣùbà ara bàǹdẹ̀ fáwọn ènìyàn wa nílé pé wọ́n ti ń gbìyànjú wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí bá a ṣe ń sọ̀rọ̀ lórí agbágbé yìí àwọn ẹlòmíín wà nínú àwọn ènìyàn wa tó wà nílé tí wọn ò tí ì fojú kan mọ̀lẹ́bí wọn láti nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn sí méjì níbi tí wọ́n ti ń jà takuntakun fúnlẹ̀ Yorùbá torí náà ẹ jẹ́ ká mú ara wa lọ́kàn lé wípé ìjà yìí ó sì ń tẹ̀síwájú. ìwọ́de tó wáyé ní United Nations ní US lóòótọ́ a lè máa wò pé àwọn ènìyàn ò pọ̀ níbẹ̀ ṣùgbọ́n iṣẹ́ pàtàkì tí ìwọ́de yìí ti ṣe ẹ bá wẹ̀rí wípé Buhari àti àwọn ènìyàn tí wọ́n wà ní New York lọ́wọ́lọ́wọ́ báyìí tó wà l'Amẹ́ríkà wọ́n á fẹ́ lé lọ́gọ́rùn-ún tí wọ́n kóra wọn lọ nítorí ìwọ́de tí wọ́n ṣe kékeré tẹ̀ ń wò yẹn United Nations ti take note ẹ̀ ó ti náwọn ìgbésẹ̀ tí United Nations gan ti gbé lórí ìṣẹ̀lẹ̀ tó lórí rally kékeré tí wọ́n ń ṣe yìí
lóòótọ́ tá a bá wo ìwọ́de náà pẹ̀lú iye àwọn ọmọ Yorùbá tó wà ní Amẹ́ríkà òmìnira kọ̀ wá pé ṣé lóòótọ́ ṣé a fẹ́ gba òmìnira yìí ṣá ṣé lóòótọ́ ṣé yàyí ti mú wá lómi ṣá ṣé lóòótọ́ ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣé ó tiẹ̀ kàn wá ṣá ṣá tiẹ̀ síríọ̀sì kí làfojúsùn wa oríṣiríṣi àwọn ìbéèrè ló máa jáde ní àti ẹnu wa àbí ká máa rò nínú ká jókòó abomi tútù sí wa lọ́kàn ṣùgbọ́n kíní kan tí mo fẹ́ ká mọ̀ ní wípé wọ́n máa ń ralẹ̀ wá o èèyàn kan ṣoṣo ó lè ṣe ìwọ́de kó mi gbogbo ìlú tìtì ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Russia láìpẹ́ yìí níbi tí ọmọ Nàìjíríà kan tó ti gbé ìgbésẹ̀ kan tó làmìlàaka tó mi gbogbo àgbáyé pátápátá lórí ọ̀rọ̀ yìí tó ń lọ ní Nàìjíríà yìí ẹ̀yin náà lè dìde níbi tẹ́ ẹ wà ká ẹ kàn dìde pé lónìí o mo gbọ́dọ̀ fojú kan Biden ká ẹ wá lọ dúró sẹ́nu ọ̀nà ibi tí Biden gbà wọ White House wọ́n bá ní ká ẹ dìde mi ò ní dìde sẹ́ẹ̀ àyàfi tí mo bá rí Biden ká ẹ wá jókòó sí ẹnu ọ̀nà ńbẹ̀ ẹ jẹ́ káwọn ọlọ́pàá ó gbé yín ẹ jẹ́ káwọn ọlọ́pàá ó fi tìpátìkúùkù gbé yín ẹ máa wọ níùsì ẹ máa wo pé níùsì máa gbé yín káàkiri orígun mẹ́rin àgbáyé kẹ́ ẹ dramatize kẹ́ ẹ kàn create scene lára àwọn ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ máa gbélé léyè ṣùgbọ́n ẹ má jà máa blame ká máa nàka àbùkù sáwọn ènìyàn wa nílé adìyẹ ńlá gùn ìyẹ́ apá ẹ̀ ni ò mà jẹ́ ẹ wo Jùmọ̀kẹ́ tí wọ́n pa nígbà rally di bá a ṣe ń sọ̀rọ̀ yìí mi lérò pé wọ́n ti release òkú Jùmọ̀kẹ́ fáwọn bàbá àti fáwọn ìyẹ́ ẹ̀ àwọn mọ̀lẹ́bí ẹ̀ èyí táwọn ọlọ́pàá pa lẹ́kọ̀ọ́ táwọn Nigerian government tí wọ́n pa lẹ́kọ̀ọ́ mi believe pé wọ́n ti release òkú ẹ̀ fáwọn parents ẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. ẹ wá wo ìwọ́de táwọn ènìyàn wá ń ṣe bẹ̀rẹ̀ láti Ìbàdàn lọ sọ́ṣogbo lọ sí kí lórúkọ ìlú Láyà Muhammed yìí padà wá sí Àkúrẹ́ ẹ wo òbítíbitì èrò tó rọ́ jáde l'Ákúrẹ́ àtèkìtì bó tiẹ̀ jẹ́ pé ìjọba Nàìjíríà ń dókùkù lájà wípé wọn ò gbọ́dọ̀ ṣe ìwọ́de lẹ́kọ̀ọ́ àwọn èèyàn sì gbìyànjú wọn dẹ́kọ̀ọ́ wọn ṣe ìwọ́de kí la tún fẹ́ lọ́wọ́ wọn. atótónu tèmi ibi tí mò ń bá a lọ lórí ọ̀rọ̀ yìí ni wípé àwa tá a wà lókè òkun gan-an níṣẹ́ yìí wà lọ́wọ́ wa jù lóòótọ́ àwọn ènìyàn wa tó wà nílé ó ní ìgbésẹ̀ tó yẹ kí wọ́n máa gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé tí wọ́n ò tí ì gbé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ ẹ máa bẹ̀rẹ̀ sí ní gbélégbọ́ láìpẹ́ wọn ò já o wọn ò pààyàn ṣùgbọ́n ẹ̀dá tó bá ní kí la fẹ́ ṣe òun là á ṣe hàn o bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yin àgbà Yorùbá lẹ sọ wípé ilé tó bá ń tòrò ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà àwọn ọmọ àlè Yorùbá wọ́n ti ń fira wọn hàn báyìí tí gbogbo wa ti ń rí wọn ẹ jẹ́ wá dúró báyìí ká wá wo gbogbo àwa tá a kò pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà nílé àtàwa tá a jà fún òmìnira ilẹ̀ Yorùbá yìí pátá níbikíbi tá a bá wà máa bá jókòó báyìí téèyàn kan jókòó lẹ́gbẹ̀ẹ́ wa ẹ jẹ́ á rí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ mọ̀sínú mọ̀síkùn gbogbo nǹkan kan là máa ń sọ síta tá a bá wà níta tá a bá jọ ń fọnu pẹ̀lú ọ̀rẹ́ wa kòríkòsùn kódà kó jẹ́ ìyàwó wa ẹ jẹ́ á máa nígbàgbọ́ pé lóòrèkóòrè pé ọ̀dàlẹ̀ ni wọ́n ní gbogbo ilé kọ́ là ń fi hàn àlejò ẹ má jà wá máa fi gbogbo ẹnu ká máa fi sọ nǹkan tá a fẹ́ ṣe mọ́. mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́ ń jà yìí gbogbo iṣẹ́ tẹ́ ń ṣe pátá gbogbo ẹ̀ là ń rí ẹ túbọ̀ tẹ̀síwájú torí kò sí nǹkan tẹ́ẹ̀dá ń ṣe láyé tí wọn ò kì í rí o kò sí nǹkan tẹ́ẹ̀dá ń ṣe láyé tí wọn ò kì í rí ẹ túbọ̀ máa tẹ̀síwájú rìwọ́ọ̀dù yín kò sí lọ́rùn o ilé ayé bí ilẹ̀ Odùduwà lẹ́ máa ti jẹ́ ká tó gba ilẹ̀ Odùduwà náà ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́
ẹ̀yin agbẹ̀yìnbẹ́bọjẹ́ náà gbogbo yín pátápátá la mọ̀, gbogbo yín pátápátá òun la mọ̀ ní agbẹ̀yìnbẹ́bọjẹ́. ẹ má gbàgbé ìdájọ́ ń bọ̀ kánkán, ó ní èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fi fún oníkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. ẹ jẹ, ẹ yó, ẹ mu omi sí, ẹ jẹ lájẹṣẹ́kù, ẹ jẹ kù fáwọn ọmọ, ẹ jẹ kù fún ìyàwó, ẹ jẹ kù fún gbogbo mọ̀lẹ́bí yín pátá. gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí n sáré bá yín sọ̀rọ̀ kan kékeré, kí n kàn sí nígbẹ́rẹ́ ìpàkọ́ tẹ́ ẹ̀ báyìí tí ì mọ̀. gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Middle Belt àti gbogbo ọmọ Biafra, a kú ìlédè bàbá wa Ọbadéyà tíjọba Nàìjíríà pa o. ikú tó ń pojúgbà ẹni òwe ló ń pa fún ni, bí orin bàbá wa Òjó Adé, ó ní ikú tó ń pojúgbà ẹni òwe ló ń pa fún ni, ikú tó ń pojúgbà ẹni o òwe ló ń pa fún ni. mo ní ogun tó pa bàbá àti ìyá ẹni, odó làádá borí jarú ogun bẹ́ẹ̀. ó kan Ọbadéyà lénìí, ó máa padà kàn yín lọ́la. èèyàn tó dúró ṣánṣán leléyìí. ẹ má gbàgbé pé gbogbo àwọn tẹ̀yìn ń tẹ̀lé yìí lẹ́yìn, gbogbo wọn pátá ni wọ́n ní àjẹ́ndà wọn o. pàápàá jùlọ àwọn Fúlàní yìí, wọ́n ní àjẹ́ndà wọn. ẹ jẹ́ kí n sáré na fọ́nrán kan fún wa lónìí, ẹ̀yin èèyàn wa. ká bẹ̀rẹ̀ ètò tòní láti bí. ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbádùn ẹ̀. ó ní kókó kan tí mo fẹ́ ká dìmú nínú fọ́nrán tí mo fẹ́ play yìí. gbogbo àwa tá a ti dúró, wọ́n ní ẹni bá lérò wípé òun ti dúró kó kíyèsára kó má bàa ṣubú, nítorí pé ìgbà ewu ti dóde, ìgbà ewu la wà yìí. àwọn ọmọ Yorùbá tí wọ́n expect 2023, inú mi ò bá dùn tí wọ́n bá farabalẹ̀ kí wọ́n gbọ́ fọ́nrán yìí lénìí, wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè dé ipò kátẹ̀ ní pé lóòótọ́ o, wípé wọ́n fi yín sórí oyè yìí kíkẹ́ ẹ̀ dúró ń bẹ̀. wọ́n ní bá a bá fi ẹran fún ni à ń jokùn lẹ̀ ni. mò ń bọ̀, ẹ jẹ́ n sáré wojú àgbàgbé. ẹni bá lérò wípé òun ti dúró kó kíyè sára o kó má bàa ṣubú, ìgbà ewu ti dóde ò Jésù fẹ́rẹ̀ dé. a ń sá sókè wọ́n ń sá sódò bí kìnìún wọ́n ń bú, wọ́n wá ẹran tí ó pajẹ o. ọmọ Yorùbá ìwọ tó dúró lọ ṣọ́ra o, lọ ṣọ́ra, má ṣe gbàgbé ilẹ̀ Oòduà. Fúlàní dọdẹ o, ọ̀tá wa dọdẹ o, Fúlàní dọdẹ kó o sinmi. bí wọ́n bá fi owó lọ ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. ìyá wa Josephine Gbàdàmọ́sí, wọn láwọn ti bá wa share ètò yìí. ọwọ́ tẹ́ ẹ fi share ètò náà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ẹ ní fi gbọ́mọ sin òyà. ẹrù tàbí amọ ayé ò kí ń tú, ayé ò ní fi ká yín mọ́lé. kò sí ibi tí wọn kì í ti kó adìẹ alẹ́ ìyá wa Bọ́lá ló sọ bẹ́ẹ̀. bàbá wa Peter George, wọ́n ní ẹ̀kọ́ ètò bàbá ìjìnlẹ̀ ṣé ẹ wà dáadáa, ilẹ̀ Oòduà á gbé gbogbo wa ò láṣẹ Èdùmàrè, àmín. Peacemark, wọ́n ní ẹ̀kọ́ iṣẹ́ ajúwa ṣe, wọ́n ní bàbá afọyín ṣe Dr. Joel, ẹ ṣé gan ni. Yomi Ademola, wọ́n ní bàbá Odùduwà Ìjìnlẹ̀ Marcus, well done sir, the Lord will continue to speak from your mouth. Odùduwà àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ọmọ àlè, àmì àṣẹ Èdùmàrè. ìyá wa Àbẹ̀kẹ́, wọ́n ní Allahumma àmín, wọ́n ní Ọlọ́run yóò ṣe ní ìrọ̀rùn, àmín. bàbá wa David Stephen, wọ́n ní bàbá Ìjìnlẹ̀ kú ètò. OLD4C TV,
wọ́n ní ẹ̀sà ẹ̀kọ́ iwájú sà ẹ ṣeun púpọ̀ bàbá mi ẹ ṣeun o àkìyẹn sà. Yemi cos fishodo Dorcas ìyá wa wọ́n ní we mustn't battle our people at home. The power of God is in Yoruba land and every enemy of Yoruba will be put to shame. Amen. Ajayi ni ìjàyè o, no turning back. Bàbá wa Stephen David wọ́n ní good evening sir, well done. Ìyá wa Oyetade bless wọ́n ní DSS please free our people in your custody. Lady K and Mr. Ladele are not criminals, they are human rights activists, free them. David Stephen ẹ ṣeun, ìyá wa Josephine Gbàdámọ́sí ẹ ṣeun. Ṣé rí wọn ò ní sọ fún ọmọdé wípé kó má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbósùn bó pẹ́ bóyá ẹ̀yin èèyàn mi bó pẹ́ bóyá lálá tó ń lọ sókè yìí ó máa padà wálẹ̀. Mo sì máa ṣe ètò lórí DSS yìí màá wá fi wọ́n wé àwọn ikọ̀ kan tí èèyàn kan ń lò nígbà kan rí, màá tún wá sọ fún DSS ohun tó padà gbẹ̀yìn wọn. Màá gbìyànjú láti gbé ètò yìí kalẹ̀ láti ṣí àwọn DSS lójú tó bá ṣetán. À ń torí àjájà ọ̀jà níta ló ń jà lẹ́yìn kùnlé òun. Now fídíò tí mo ní mo fẹ́ fi síta wọ́n ní Olúwo ó jẹ oyè tán ó ní gbogbo àwọn àmúṣagbára táwọn bàbá ńlá bàbá rẹ̀ kó jọ ó ní kí wọ́n palẹ̀ rẹ̀ mọ́ kí wọ́n kó kúrò láàfin. Ó mà ṣe o. Èyí kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ó máa ń tini lójú ju olè lọ. Ibi tó yẹ kí wọ́n ti bá ọgbọ́n tá a bá ń bá a gọ̀ níbẹ̀ ojú a máa gbani tì. Ẹ̀yin àgbààgbà Yorùbá lẹ́bọ̀ tẹ́ ẹ sọ wípé àgbà ò kì í ṣòro bí èwe. Èwo wá làgbà tí Olúwo tó ń ṣe láńgbáláńgbá káàkiri yìí tó wá jẹ tán tó mu tán tó wá rinra ẹ̀ sí hòhò. Alágẹmọ tó ń yọ̀ lẹ́tẹ̀ ikú ń pa o. À ń bọ̀ sí bọ́ sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀ kùjọ́kùjọ́. Ó bá ṣọ́ra tó bá pè é ní abì fúnra rà gbìyànjú kó o pà fún mọ́ o. Torí tó o bá kọ̀ tó o bá pà fún mọ́ dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí orí ẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Èèyàn tó dira tó lágbára tó nífọ̀ tó lè kánná àwọn ará abí yìí ń mú balẹ̀ o. À ń bọ̀ sí ọba aláyé tó rin rẹ̀ sí hòhò. Irú àwọn agbára tó pè lóríṣà tó pè ní irinṣẹ́ èṣù yìí tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ àwọn nǹkan táwọn bàbá wa fi lélẹ̀ tí olóyè Sunday Ìgbòho dì mú tí ò torí pé kìrìsìtẹ́nì lòun kó dànù. Àwọn Nigerian government bá ti pa o lọ́jọ́ tí wọ́n wá sílé ẹ̀. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. Ẹ jọ̀ọ́ àwọn òyìnbó wọ́n ń ṣe bulletproof shirt. Ṣé òwú lásán lẹ́yìn rò wípé wọ́n kàn ran òwú pọ̀? Òwú yìí wọ́n wá gbìn in a special way. Wọ́n wá rán pọ̀ wọ́n hun ó wá di bulletproof. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n lo agbára tó jẹ́ agbára òkùnkùn jù ní gbogbo àgbáyé àwọn òyìnbó ni. Àwọn òyìnbó láwọn nǹkan tí wọ́n ẹ̀yin tẹ́ ẹ bá wà nínú secret society àwọn òyìnbó tó mú kìrìsìtẹ́nì àti mùsùlùmí ẹ̀sìn Islam tó ń mú wá sílẹ̀ wa. Àwọn gógó ní wọ́n ní ẹgbẹ́ ìmùlẹ̀ tí wọ́n ń ṣe. Tó bá ń sọ̀rọ̀ nípa top secret society tó lágbára jù ọ̀dọ̀ àwọn òyìnbó lẹ ti máa rí. 6 and 7 book of Moses àwọn wo ni wọ́n gbé wá?
tí òyìnbó ò bá gbàgbọ́ wípé àwọn agbára kan wà tó jẹ́ supernatural, àwọn agbára tó farasin, wọn ò mà ní mọ nǹkan tó ń jẹ́ májíìkì kó máa sọ pé magician àbí kó sọ pé secret society. ṣé ká sọ wípé ọba tó yìí ò gbọ́n òní ká pe olúwo ni àbí kò yé mi tó, torí bí bàbá yìí ṣe ń ṣe ó máa ń kọ mi lóminú dá yàtọ̀. ìyá wa Josephine Badamosi wọ́n ní ẹ má jẹ́ kí ó tuntun sí yín àwọn alálẹ̀ yín, àwọn alálẹ̀ ló ń bá wọn fà á. bó ṣe máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn sà. ó dà ẹ̀yin Yorùbá, ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa náà lè máa ń sọ wípé àṣẹ̀ṣẹ̀ dé òṣì bí ọlọ́rọ̀ kan là ń rí, àti wípé nígbà tí wèrè bá fẹ́ bẹ̀rẹ̀ ó ní bó ṣe máa ń bẹ̀rẹ̀ o, díẹ̀díẹ̀ náà ni mú ẹlẹ́dẹ̀ wọn gbà. ṣùgbọ́n kó tó bá wà láṣà jẹ́, káwọn alálẹ̀ má jẹ́ kó pẹ́ jù, tó bá jọ máa mú un lọ ni kán tètè máa mú un lọ, àbí kó kúkú tú síta finally, torí wèrè ò lè jọba láàfin kán lè gbé fẹ́ lòmíì. wọ́n ní bí ọmọdé tó bá sọ̀kò lágẹmọ kò ní kú kò ní rùn, irú ọmọ bẹ́ẹ̀ ó máa ń ṣe kíni, ó máa ń pọ́n láṣọ ni. ọmọ tó wò ṣùṣù tó ní tóun bá dàgbà tán orí ẹyẹlé ló máa fi fọ́kọ mu, orí ẹyẹlé yóò ní jẹ́ kó dàgbà. ẹ̀yin ò bá sọ, ẹ̀yin alálẹ̀ ẹ má jẹ́ kó lúwo kó bá àṣà àti ìṣe wa jẹ́. o kẹ́ ẹ tó ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe o. a pè yín lónìí sójú iṣẹ́, ẹ jẹ́ ká wá kúrò níbẹ̀. ẹ máa wé o, mò ń wé pọ̀ ní o, ó ṣeéṣe kí n sì padà wá sọ́dọ̀ wọn o, ṣùgbọ́n mò ń wé pọ̀ ní, ó níbì kan tí mò ń lọ. orí fọ́nrán tí mo fẹ́ nà sórí atẹ́gùn, orí ẹ̀ gangan ni mò ń lọ. ẹ farabalẹ̀, àjọ máa gbádùn ẹ̀ ni. ẹ̀yin gómìnà wa, pàápàá jùlọ Akérédolú, akẹ́yìn ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú gbìyànjú, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. èèyàn wa ẹ tún máa wò pé kí tún la Akérédolú tún ṣe lónìí, ẹ fọ̀rọ̀ Akérédolú lẹ̀. lóòótọ́ ni ó yẹ ká fi ọ̀rọ̀ wọn sílẹ̀, ṣùgbọ́n at the same time àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ máa fi wéra wọn, kíkiní yóò lè rí bó ṣe wọ́n ní ẹ ṣe bí wọ́n ṣe ń ṣe, kó bá lè rí bó ṣe yẹ kó rí. torí wípé kíni kò bàjẹ́ lórí Olúgbọ́n, kò bàjẹ́ lórí Arẹ̀sà, kò bàjẹ́ lórí ọwọ́ àrùngún àga, kò bàjẹ́ lórí àwọn baba ńlá baba wa. ọmọ tó bá sì wọ́n á jókòó tó wò ṣùṣù tó ní ara ajọ́ òun ò gbọ́n, ìjẹ́sẹ̀ tí mo wípé ó ti bú baba ńlá baba tiẹ̀ mọ́ wọn, àti ẹ̀gbọ́tẹni tó sọ wípé ẹ̀jẹ̀ Fúlàní wà lára òun, wípé láì tí ì sọ ẹrú ti mọ́ra ẹ̀ lẹ́rú, ìwọ̀fà tiẹ̀ ti mọ́ra ẹ̀ níwọ̀fà. ó ti ń sọ fún wa wípé Fúlàní ló bá generation òun kan sùn tán fi lóyún, tẹ́jẹ̀ yẹn fi ṣe kíni, ìyẹn lọ bẹ́ẹ̀. a dúpẹ́ lórí iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lórí banning of open grazing, ṣùgbọ́n kò tí tán síbẹ̀, kò tán síbẹ̀. ṣé ẹ rí kọ́nàkọ́nà ti dán ọmọ ẹ̀gà, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìjà ò dẹ̀ tí ì dé. ẹ mọ̀ yẹn gẹ́gẹ́ bí ìkìlọ̀ lónìí, àbọ̀ ọ̀rọ̀ báyìí là ń sọ fún àwọn ọmọ olúwàbí, èyí tó bá jẹ́ ti yín bẹ̀ kẹ́ ẹ mú. a dúpẹ́ lórí VAT tẹ́ ẹ ṣe òfin ẹ̀ ìpè gbogbo southern part of the country, gbogbo gọ́fúnà wọn ló gbọ́dọ̀ máa gba value added tax
ẹ ṣe gan lára tá à ń wí leléyìí bẹ́ẹ̀ bá ṣe báyìí lọ a máa dúpẹ́ lọ́wọ́ yín bọ́mọ ẹni bá dára káwí ṣùgbọ́n bíi ká fi ṣàyàkọ́ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe yìí ṣókúnjú òṣùwọ̀n tó àbí òkúnjú òṣùwọ̀n ohun tá a ti ń sọ fún yín tipẹ́tipẹ́ leléyìí òun náà lẹ ṣẹ̀ṣẹ̀ ń ra wọlé díẹ̀díẹ̀ lóòótọ́ a lè sọ wípé ẹ ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni ká má wàá sọ pé ó ń pọ̀ kó ṣùgbọ́n ohun tí ó máa ń kọ mí lóminú lórí yín lórí ọ̀rọ̀ tí ẹ̀yin gómìnà ò ní wípé ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ adájú tó bá fẹ́ kú a kì í mọ̀ bóyá ó fẹ́ kú àbí ò fẹ́ kú wọ́n á ní àbẹ́ ẹ̀ ló ṣe ń ṣe àmì yìí tẹ̀yìn ṣe nínú ẹ̀ ẹ sọ̀rọ̀ sókè once and for all káwọn èèyàn yóò bọ́ kúrò nínú ìgbèkùn káyìn gangan fúnra yín kọ́run yóò lè mọ́ káyìn náà bọ́ kúrò nínú ìgbèkùn kí ẹ lè mú ká ẹ lè yọ àwọn ọmọ yín kúrò nínú ìgbèkùn àti àwọn àrọ́mọdọ́mọ yín tẹ́ ẹ̀ tí ì bí lóòótọ́ ẹ̀ ń sọ̀rọ̀ sókè díẹ̀díẹ̀ ṣùgbọ́n ẹ̀ ń pẹ́pẹ́ ni fọ́nrán tí mo fẹ́ play lónìí mo fẹ́ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ kọ́ ẹ̀kọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ sì ṣe ń sọ̀rọ̀ sókè yìí in fact mo gbóṣùbà ràdàbàǹdẹ̀ fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àti gbogbo àwọn tí wọ́n ń jà ìjà òmìnira ilẹ̀ Yorùbá yìí à ń pè yín sójú iṣẹ́ ẹ padà wá aṣáko lọ nìyí gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà lóòótọ́ lẹ̀ ń gbògo lọ́wọ́ iṣẹ́ tẹ̀yìn ò ṣe òun lẹ fẹ́ máa gbògo ẹ̀ yìí tẹ́ ẹ bá sì fẹ́ gbògo yìí táwọn agitators tá a ti ṣe sílẹ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a ti ṣe sílẹ̀ àwọn bàbá wa tí wọ́n ṣeṣẹ́ lọ tí wọ́n finá mọ́ ìjọba Nàìjíríà nítorí kẹ́yìn ó lè bọ́ kúrò nínú ìgbèkùn mo yọ ọdún tí wọ́n ti ń gba tax tí wọ́n ti ń gba VAT yín tí gbogbo yín dákẹ́ kálá sọ̀rọ̀ síta ojú yín ò ní là ṣe ló yẹ kẹ́ ẹ pawọ́pọ̀ pẹ̀lú wa kẹ́ ẹ pàdé àpòpọ̀ pẹ̀lú wa ṣùgbọ́n kẹ́ ẹ má dàbí etí Gani Fani Káyọ̀dé ọ̀dàlẹ̀ Júdásì tẹ́ ẹ bá padà ògo tẹ́ ẹ kàn lẹ́ẹ̀ fẹ́ gbà yìí glory yìí ẹ lè gbà á torí kò ń ṣe tí ohun tẹ́lẹ̀dùwà ò bá fún ẹ̀dá kan ò lè dá Ọlọ́run ò lè fún yín àwọn tó lògo ló máa gbògo ṣùgbọ́n ìkìlọ̀ kan lélẹ́yìí fún yín tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá dìde ó ní ẹ ǹlẹ́ o ẹ̀yin ènìyàn tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá yìn mí òkúta ilẹ̀ lásán wá gbé wọn dìde wọ́n á bẹ̀rẹ̀ sí ní yìn mí kò jọ mí lójú ṣá anyway kò jọ mí lójú fún gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá ìdí tí kò ṣe jọ mí lójú ni wípé nígbà tọ́lọ́run ṣe ẹ̀dá gbogbo nǹkan pátá láyé àti lọ́run tí wọ́n ṣẹ̀dá ènìyàn nílẹ̀ pẹ̀pẹ̀ nípìnlẹ̀ ayé bó ṣe ṣẹ̀dá tán nípìnlẹ̀ lọ́lọ́run ti sọ wípé tọ́lọ́run regret pé kí nìdí gan pàtó tí mo fi dáwọn ènìyàn ó ní ó dùn mí wípé mo dá ènìyàn lé àwòrán ara mi ẹ má wàá ṣe nǹkan tẹ́ ẹ máa fi regret gbẹ̀yìn torí tí wọ́n bá fi yín sípò ààrẹ lónìí àbí ní 2023 fún àǹfààní tiwọn ni ẹ jẹ́ kí wọ́n fún yín lápẹẹrẹ kékeré kan nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀ lọ́dún 1979 nígbà tó máa kúrò ó ṣe awúrúju ìbò ó gbé ilé Fúlàní lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ a kì í ṣọmọdé ńgbà náà bó tẹ̀ jẹ́ pé màjẹ̀sí ni wá ṣùgbọ́n a ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ kátẹ̀ wá sọ wípé nígbà yẹn o ojú wa ò tí ì dáa tó èèyàn tó lọ sógun tó pa 6 nínú lójú ogun tó wá ń padà bọ̀ wálé tó pa àwọn 6 láyò 6 ó tún wá fẹ́ wọlé ó tẹ̀rù máa adìẹ 6 pa
oníbójú ò bá dá tọ̀hún ojú á dá ti bí. lọ́dún 1999 ni wọ́n gbé ètò ìjọba padà lé Ọbásanjọ́ lọ́wọ́. nígbà tí wọ́n gbé ìjọba padà lé Ọbásanjọ́ lọ́wọ́, constitution tó ń ṣe awúrúdu ẹ̀ lénìí wọ́n mọ̀ọ́mọ̀ háìdí ẹ̀ fún Ọbásanjọ́. òun kọ́ ni wọ́n fi sú ẹ Ọbásanjọ́ in. ọjọ́ kẹrin lẹ́yìn tí wọ́n sú ẹ Ọbásanjọ́ in ni wọ́n gbé constitution lé lọ́wọ́. wọ́n fún lẹ́ran, wọ́n di okùn mú. wọ́n fún lẹ́ran, wọ́n di okùn mú. torí tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá a bá bú Ọbásanjọ́, àmọ́ pé Ọbásanjọ́ náà ní lọ́wọ́ ó ti sẹ́rù. torí wípé ìkan lára àwọn ọ̀bàyéjẹ́ ilẹ̀ Yorùbá òun ni Ọbásanjọ́ jẹ́. kọ́lọ́hún dáríjì mí ò tó bá jẹ bí ẹ̀ṣẹ̀, torí pé ó ní ẹ má ṣe dáni lẹ́jọ́ ká má bàa dá wa lẹ́jọ́, nítorí pé òṣùwọ̀n tá a bá fi hàn fún ẹnì kejì ohun gógó la máa fi hàn fún wa. ohun tójú wa rí òun là ń sọ. ká wá ní wípé lóòótọ́ kì í ṣẹjọ́ Ọbásanjọ́ wípé kò ṣe àwọn nǹkan kan, nítorí àwọn Fúlàní yìí, àwọn kàbá wọ́n dúró tì í lọ́rùn gbágbágbá wípé sẹ́ẹ̀ àwa la máa control ẹ̀. bí Ọbásanjọ́ ṣe lágbára tó, nínú gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá lónìí, èèyàn kan ṣoṣo tó ní international recognition nínú gbogbo àwọn ọmọ Yorùbá pátá òun l'Ọbásanjọ́. àgàgà jùlọ àwọn tí wọ́n ń dalẹ̀ Yorùbá lónìí, tí wọ́n sọ pé àwọn lẹ́nu nílẹ̀ Yorùbá. Jagaban kò lẹ́nu ní UK débi tó máa ti lẹ́nu níbòmíì. ẹ wá wò bí Ọbásanjọ́ ṣe jẹ́ akíkanjú èèyàn tó, bó ṣe lágbára tó, bó ṣe jẹ́ wípé kì í gbọ́ kì í gbà tó. kí ni Ọbásanjọ́ ṣe fún wa láàrin ọdún 8 tó wà ń bẹ̀? ayé sì dáńgbà náà o, Ọbásanjọ́ ò rí nǹkan kan ṣe fún wa, torí wọn ò fún láǹfààní láti ṣe. wọn ò fún láǹfààní láti ṣe. ẹ wo ọ̀nà tó wà lọ́tà, ẹ wo ojú pópó Ọ̀tà lónìí. fídíò yìí wà ń bí, ṣùgbọ́n mi ò ní gbé jáde lónìí torí iṣẹ́ ò tí ì kàn án. Ọbásanjọ́ ò lè ṣe 1 kilometre road ní Ọ̀tà farm. ká má tó wá sọ wípé nílẹ̀ Yorùbá kò wúlò fún Yorùbá, ó tún wá ṣọ́ọ̀tì ìjọba lásìkò tiẹ̀. lẹ́yìn eléyìí ó gbé fún Yar'Adua o lọ́dún 2007. lẹ́yìn tó gbé fún Yar'Adua tán, Yar'Adua wá sí ọ̀dọ̀ ẹ̀, ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ti gbéjọba fọ́mọ mi báyìí, ẹ jọ̀wọ́ a bá fúnni lẹ́ran a máa ń jokùn ẹlẹ́ni, ẹ jẹ́ kó ṣèjọba ẹ̀. Ọbásanjọ́ ni wọ́n ṣe ròyìn fún ọ, èèyàn tó nífọ̀n tó lè kánná. ká wá kúrò ńbẹ̀, ká wá lọ sórí Jonathan. Jonathan tẹ́ ń wò yìí tẹ́ ẹ ló ń ṣe sí north, ìyẹn ilẹ̀ Fúlàní Òkè Ọya nígbà tó wà ńbẹ̀, ṣẹ́rí wípé lásán ni. tá a bá ń sọ̀rọ̀ nípa ètò òṣèlú, àwọn tẹ́ ń bá tayò yìí ọ̀tá ni wọ́n ò pè ní tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan. èyí tó wá dùn mí ni pé ẹ jókòó ká ẹ rori yín. tó bá jẹ́ pé ẹ jókòó ẹ rori yín wò ni, ẹ mọ̀ wípé àwọn tẹ́ ń bá tayò yìí ẹ lè rí draw. nígbà tí Jonathan wà ń bẹ̀, lásán lẹ́rọ pọ́n ṣe iṣẹ́ sókè Ọya tó dálé ìwé jọ lọ rẹpẹtẹ. nígbà náà àwọn Fúlàní kàbá yìí, àwọn ni wọ́n fi Jonathan lọ́kàn balẹ̀ wípé kó má wọ́rì, ó sì tún máa padà wá síbẹ̀ ní late for the second time, ṣùgbọ́n kó máa bá wọn ṣe nǹkan sí north tó bá fẹ́ káwọn ó support ẹ̀. Jonathan ṣe o, ó ń tẹ̀lé wọn gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ̀. àṣé bí Jonathan ṣe gọ̀ tó, bó ṣe gùn tó bẹ́ẹ̀ ló ṣe gọ̀ tó, gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ̀. ó tẹ̀lé wọn gọ̀ṣú wọ́n bẹ́gi fún. ẹ fi ti bàbá Awólọ́wọ̀ ṣàpẹẹrẹ o. nígbà tí bàbá Awólọ́wọ̀ lòun fẹ́ di ààrẹ, tó lọ ń campaign, tó ń fi helicopter campaign, tí gbogbo wọn tẹ̀lé bàbá Awólọ́wọ̀, gbólóhùn ọ̀rọ̀ kan péré
òun làwọn olórí wọn sọ fún ọgbà tí ètò ìbò tó kù bí ọjọ́ bíi mẹ́ta àbí nǹkan gbogbo wọn yí padà wọ́n yé gẹ̀ẹ́sì bàbá Awólọ́wọ̀. ẹ jẹ́ kí n wá wò lónìí gbogbo yín yìí pátápátá political recognition wo lẹ́yìn ní àwọn question tó yẹ kẹ́yìn ó kọ́kọ́ bira yín lélẹ́yìn kí ni political recognition táwa ní nílẹ̀ Yorùbá yìí èèyàn mélòó ló mọ̀ yìí nílẹ̀ Yorùbá yes gómìnà ní state yìí yes ẹ ṣàwúrúju ìbò ẹ wọlé láwọn different state yìí especially èyí tẹ́ ẹ wọlé tẹ́ ẹ padà síbẹ̀ for the second time yes ṣùgbọ́n ṣé inú àwọn ènìyàn yín dùn sí yín nígbà tó kọ́kọ́ dìbò fún yín tẹ́ ẹ wọlé ipò tí wọ́n wà nígbà náà ṣé ipò náà ni wọ́n wà lénìí èló ni wọ́n ń ra gàrí lọ́dún mẹ́fà sẹ́yìn èló ló ń ta ike gàrí lónìí èló ni wọ́n ń gbà lówó oṣù lọ́dún mẹ́fà sẹ́yìn èló ló ń gbà lónìí ká ẹ mọ̀ wípé ẹ ti tẹ́ ẹ bá mọ̀ ẹ ti tẹ́ ẹ wá fi àpẹẹrẹ àwọn tí a fi lélẹ̀ yìí wọ́n ní a fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kọ́gbọ́n ó tán lórílẹ̀ àgbà tó jìn sí kòtò ó ń kọ́ àwọn tó kù lọ́gbọ́n ni ṣùgbọ́n àwọn àgbà tó jìn sí kòtò yìí tí ò kọ́ yín lọ́gbọ́n tó yẹ pé ìgbésẹ̀ tí wọ́n gbé tí wọ́n fi jìn sí kòtò òun náà lẹ́yìn wá ń tọ̀ àwọn ọ̀tá ti bá dè yín ní bùbá o wọ́n ti gbẹ́ kòtò sílẹ̀ wọ́n wá tẹ́ nílé lórí wọ́n wá ní kẹ́ ẹ wá sùn lé ọgbọ́n yín dà ọpọlọ yín dà ìmọ̀ ìwé tẹ̀yìn kàdà iṣẹ́ wo lẹ̀yin fi ń ṣe ká sọ òyìnbó bí ọ̀pẹ́ rẹ̀ kọ́ ni nǹkan tó wà ńlẹ̀ yìí wọ́n ní ká bí ni nílé ọgbọ́n kò ní ká gbọ́ o ká wo ni dàgbà pẹ̀lú ìmọ̀ àbí kó wo ni dàgbà nílé ìmọ̀ kò ní ká nímọ̀ ká wá mu omi òye dàgbà kò ní ká lágbèékalẹ̀ ọ̀rọ̀ tàbí ká ní àròjinlẹ̀ ẹ ti ka Cambridge ẹ ti lọ sí oríṣiríṣi yunifásitì káàkiri orígun mẹ́rin àgbáyé ẹ ti turn around the world experience yín dà ṣùgbọ́n sọ pé travelling is part of education experience yín dà education tẹ̀yìn ní exposure yín dà nígbà táwọn tẹ̀yìn wò gẹ́gẹ́ bí èèyàn lásán tí wọ́n bá dà yín ríboríbo tẹ̀ wá ń tẹ̀lé wọn gọ̀ṣúgọ̀ṣúgọ̀ṣúgọ̀ṣú bẹ́ẹ̀ni tí kò ní ọpọlọ tó jẹ́ pé rọ́bọ̀tì lásán ni tó jẹ́ pé wọ́n lè control pẹ̀lú remote show me your friend and I will tell you who you are. àwọn tẹ́ ń bá rìn yìí wọ́n ní ọ̀rẹ́ jọ ojọ̀rẹ́ rẹ̀ ènìyàn bí ìgbín ní ègbín ẹni bí ahun ní ráhùn he gbogbo yín wá kóra yín jọ sójú kan náà ẹ wá sùn ẹ wá korí síbì kan ẹ má gbàgbé iye ogún ọdún a máa gbóná fẹ́lifẹ́lifẹ́lifẹ́li débi wípé a máa jóni lọ́wọ́ ju àmàlà tó gbóná wọ́n mọ̀ pé wọ́n sọ wípé òkèlè tí ó ṣe bí yóò sí kì í jóni lọ́wọ́ kì í jóni lẹ́nu àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ọ̀rọ̀ yín ogún ọdún ni nígbà tá a bá ṣẹ̀ṣẹ̀ gúnyán lẹ̀ tá a tọwọ́ bọ̀ tí ò jóni lọ́wọ́ táwọn kan wá sọ pé yín ogún ọdún a máa jóni lọ́wọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀ ọ̀rọ̀ wà ń bẹ̀ ọlọ́gbọ́n ló lè yé ọ̀mọ̀ràn ní mọ ìdí ẹ̀ torí pé wọ́n ní bí òwe là ń lùlù àgìdìgbò ọlọ́gbọ́n ní jò àwọn tí wọ́n mọ̀ díẹ̀ ó kù sọ́wọ́ àwọn bàbá wa. ó dáa ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ ti ń tẹ àtẹ̀jíṣẹ́. bàbá wa Túndé Adéyẹyẹ wọ́n ní please people have been paid in United Nations to protest for one Nigeria against Yoruba nation. How true is this? ẹ jẹ́ kó máa ṣe kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ ẹ jẹ́ ń wò bóyá mo lè rí picture kan tí mo fẹ́ fi hàn wá ń bí
ẹ má bínú ṣé picture yìí ṣì wà available ṣá ẹ má bínú o máa wá jáde mo gbọ́dọ̀ wá jáde dandan níta idán ṣé ní ṣo ìwà bínú ẹni ọ̀dàlẹ̀ balẹ̀ kú now ẹ̀yin èèyàn wa wọn kì í sọ wípé kí wọ́n má ṣe é wọn ò ní kí wọ́n má ṣe é àgbáǹrere tó ṣerú ẹ̀ lọ́jọ́ sí kò níwò ṣé ẹ rí bàbá yìí nígbà kan rí ló sọ wípé Nigerians are now sleeping with their 2 eyes closed under Buhari ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn kí ló ṣẹlẹ̀ sí wọ́n padà kidnap ẹ̀ ni. ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n sanwó fún tí wọ́n ní kí wọ́n máa ṣe kíni kí wọ́n máa campaign kan ṣe rally against wa gbogbo wọn pátá ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn mẹ̀kúnnù yìí ó sì máa ṣẹlẹ̀ sílé wọn ó máa ṣẹlẹ̀ sáwọn ènìyàn wọn ṣe báwọn náà máa lọ sílé ẹni tó tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní lè ríra lọ́wọ́n o kò ní ríra lọ́wọ́n kò ní ríra lọ́wọ́n wọn ò ní kò sẹ́ni tó ń ṣìpẹ̀ nàró fábùké wọ́n ní bàbá wa Òjó Adé ní orí rẹ mọ́ mọ̀jí ẹ pẹ́ àwé mi ò ké tó yé ọ ẹ̀dá rẹ mọ́ mọ̀jí ẹ pẹ́ àwé mi ò ké tó yé ọ ó dìgbà oòrùn bá wọ̀ tàbí kí òjò bá ti dá kọ̀lọ̀ǹbúrẹ́là tó yà mọ̀ wípé èrù ni ó dìgbà tí òjò tó bá dá ó dìgbà tí oòrùn bá ràn àbí tójò bá dá kọ̀lọ̀ǹbúrẹ́là tó mọ̀ wípé ẹrù lòún rù ó dìgbà tó bá ṣẹlẹ̀ sí wọn àwọn tí wọ́n wà l'Amẹ́ríkà tí wọ́n fún wọn lówó tí wọ́n talẹ̀ bàbá wọn lára wọn jẹ́ àwọn tí Buhari kó láti Nàìjíríà àwọn ọmọ Fúlàní tí wọ́n kó lọ sí United States tó tẹ̀lé wọn lọ. ẹ má gbàgbé ibi tí ó bá tọ́ sí kálukú láìpẹ́ kálukú máa wà ń bẹ̀ ibi tó bá tọ́ sí kálukú ibẹ̀ ni kálukú máa wà tó bá yà jẹ́ àfarabalẹ̀ ká sì máa wò náà ká wá wò ó but kíní kan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé he who laughs last laughs best. bẹ́ẹ̀ ni eégún tó bá kọ́kọ́ jó ìran ló máa padà wò gbẹ̀yìn ìdí àmì bó ṣe lágbára tó kí ló gbẹ̀yìn ẹ̀ Samuel Doe ní Liberia gbogbo wa la mọ̀ nǹkan tó gbẹ̀yìn Samuel Doe ikú oró ló kú kò sẹ́ni tó ń dalẹ̀ bá bẹ́ẹ̀ tí òkè ń balẹ̀ lọ kò sí òkété bá fámúlẹ̀ lọ́jọ́ sí ó dáfá ẹ wá wo nǹkan tójú òkété rí ẹ wo nǹkan tójú òkété rí ìgbín bú òrìṣà lọ́jọ́ sí kí ló ṣẹlẹ̀ sí ìgbín di ọ̀la ìgbín fi ẹnu họlẹ̀ kiri ni bódẹ̀ ṣe máa rí títí tí bèólà ó fi fún fèrè ni ẹ̀ gbogbo ẹ̀dákẹ́dá tó jẹ epo tó jẹ ata tó jẹ iyọ̀ ilẹ̀ Yorùbá tó wá ń dalẹ̀ Yorùbá láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba bírú wọn bí gba ọmọ wọn á fi ọwọ́ wọn á fi gbọ́mọ wọn sìn tí wọ́n bá bí igba ọmọ wọ́n fi ọwọ́ ara wọn á fi sìn torí pé ó ní Ọlọ́run owó ni èmi ń ṣe èyí tí ń bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹta àti ẹ̀kẹrin kò sẹ́dá tó ń ṣèkà tí kà ò kì í kà á wọ́n ní ìkà poníkà rere abẹ́ni rere nígbà tá a wà lábúlé tá à ń ṣe tátímẹ́ǹtì nígbà ó ní àwọn orin kan tí wọ́n máa ń kọ wọ́n ní ẹ má gbin igi oró o nítorí ẹ̀yìn ọ̀la ẹ má gbin igi oró o nítorí ẹ̀yìn ọ̀la ìkà poníkà o
rere abẹ́ni rere igi tí o bá gbìn sílé ayé o aso aso ìwọ náà á jẹ níbẹ̀ o aso ọmọ yín á jẹ níbẹ̀ o aso igi tí mo bá gbìn sílé ayé o aso mo ní aso èmi á jẹ níbẹ̀ o aso ọmọ mi á jẹ níbẹ̀ o igi táwa bá gbìn sílé ayé o aso ọmọ wa á jẹ níbẹ̀ o aso ará ilé wa á jẹ níbẹ̀ o aso. ẹ jẹ́ kó máa ṣe nìṣó ẹ sọ fẹ́ni tó ń ṣeré kó máa ṣe nìṣó ẹ̀dá tó ń ṣèkà ní kó máa tẹ̀síwájú bó pẹ́ bóyá gbogbo iṣẹ́ ọwọ́ wa pátá la máa padà jèrè ẹ̀. mo tún wá fẹ́ fi àsìkò yìí mo fẹ́ fi rọ gbogbo ẹ̀yin tẹ̀ ń ta ilẹ̀ táwọn kan máa wá wọn láwọn fẹ́ ra ilẹ̀ púpọ̀ lọ́wọ́ yín àwọn Fúlàní wọn láwọn fẹ́ ralẹ̀ ìjọba àpapọ̀ ti ń gbé owó fún wọn báyìí o wípé kí wọ́n wá máa ralẹ̀ lọ́dọ̀ wa kó wá máa ralẹ̀ lọ́dọ̀ wa nígbà tí wọ́n bá sì ralẹ̀ yìí tán ẹ̀yin èèyàn wa nígbà tí wọ́n bá ra ilẹ̀ yìí tán wàhálà wà o lẹ́yìn ikú Abíọ́lá wàhálà wà lẹ́yìn ikú Abíọ́lá ẹ má bínú ẹjọ́ mò ń wá kébù tó gbé. tẹ́ ẹ bá ti lè talẹ̀ yín fún àwọn Fúlàní ọjọ́ iwájú yín òun lẹ́ta o ọjọ́ iwájú yín òun lẹ́ta Ọlọ́run ní jẹ́ kí n fi ọwọ́ ara mi kí n fi ṣera mi o ẹ ní fi ọwọ́ ara yín ẹ ní fi ṣera yín ẹ̀yin èèyàn wa tán lọ́dọ̀ tí wọ́n bí aago 12 òru ó kù ìṣẹ́jú 3 ẹ jẹ́ ká wá lọ sínú fọ́nrán tí a fẹ́ play. We will lead Nigeria the way we have led Nigeria before. Whether we are president or vice president or whatever, we will lead Nigeria. ẹ máa gbọ́ nǹkan tí bàbá yìí sọ o àpẹẹrẹ tí mo fi lélẹ̀ nígbà àti Ọbásanjọ́ àti ìgbà Goodluck ẹ wá gbọ́ nǹkan tó sọ ó ní we will continue to live in Nigeria as we were living before whether we are the president or we are the vice president meaning we will continue to be at the helm of the affairs. We will continue to be at the helm of the affairs, whether we are the president or we are the vice president or we are not even the vice president of the Nigeria, because they are in charge. They are fully in charge. They have your remote control. They are the one controlling the economy of Nigeria. They are the one controlling everything about Nigeria. Whether they are in power or they are not in power, this is not where I'm going. Bẹ̀mọ́ kan ní kí n kò sáré sọ yẹn kí gbogbo wa mọ̀ ni. Torí àwọn èèyàn lè oríṣiríṣi ọ̀nà la lè gbà wo fídíò yìí, but from my own perspective bẹ́ẹ̀mi ṣe perceive ẹ̀ lèmi ṣe ń try láti analyse ẹ̀ yìí. Let's listen to that statement again. We will lead Nigeria the way we have led Nigeria before. We will live in Nigeria the way we were living in Nigeria before. Emma wo? Whether we will lead Nigeria the way we have led Nigeria before. Whether we are president or vice president or whatever, we will lead Nigeria. Not because we are better than anybody else. See? Emma Bo, they know they are not better than you and I. They know they are not better than Igbos. They know they are not better than Yorubas. They know that even Igbos and Yorubas are even better than them in terms of education. But they have something that you do not have. They have something that we do not have. And that is what they have been using against us. And one of those things is divide and rule. Mumbo, ìtọ́tẹ̀síwájú. Yàwá Josephine, padà wọ́n sí wọn ní bàbá, ẹ gbàgbé Olúìwò ti bẹ̀rẹ̀ nìyẹn sà. Ẹ má jẹ́ kí ó jọ yín lójú sà. Wọ́n ti parí iṣẹ́ rẹ̀ sà. Bàbá wa Túndé Adéyẹ wọ́n ní Yorùbá ronú. Yàwá Josephine wọ́n ní ẹ kú ètò sà, bàbá ìjìnlẹ̀ pampam.
Fuadu Alimi ẹ ṣeun sà wọ́n ní ẹ kú ètò. Ìyàwó James Ọjọ́ra wọ́n ní ẹ kú ètò Mr. Ijinle. To you talk just matter Ijinle, Mr. Ijinle. To talk just matter of is just a matter of time. In we shall see their end. Wicked people, fake government, Yoruba nation. Baba wa James Ọjọ́ra wọ́n ní thanks for time that change is better. That change is better. Okay, Peter George. James Ọjọ́ra. Okay. Peter George wọ́n ní bàbá Ọbásanjọ́ ṣe GSM. Yes, bàbá Ọbásanjọ́ ṣe GSM. Ìjẹ́ ṣé bí GSM ṣe ṣiṣẹ́ Nàìjíríà lónìí bẹ́ẹ̀ ló ṣe ń ṣiṣẹ́. Bí GSM ṣe ṣiṣẹ́ kọ́ Nàìjíríà ló ṣe ń ṣiṣẹ́. Ẹ jọ sà Ọbásanjọ́ ṣe ṣùgbọ́n ṣé wọ́n allow GSM ní Nàìjíríà kó ṣiṣẹ́ to the maximum. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí I am using Wi-Fi láti ṣe gbogbo program mi. Nínú studio I have about 3 or 4 systems. Ìtò ń ṣe tó rọ̀ ní rédíò wà, ìtò ń ṣe kínní, ìtò fi ṣe graphics, tó ń ṣe everything ó wà ń bẹ̀ yàtọ̀ sí àwọn mixer nǹkan gbogbo ẹ̀ tí yẹ pé everything Wi-Fi ló ń lò. Fóònù wà lẹ́gbẹ̀ẹ́, táàbù wà ń bẹ̀, kò dẹ̀ wá ń ṣe mí nìkan, ìyàwó àtàwọn ọmọ gbogbo wọn ló níbẹ̀ tí wọ́n ń lò. Wi-Fi yóò lè tán tóṣù máa fi parí. Ẹ jọ sà ní Nàìjíríà unlimited Wi-Fi tẹ́yìn lò ṣe lè fi lo 2 system 2 computer kẹ́dẹ̀ lò ó fún oṣù kankan má tán. I traveled to Nigeria a few years ago. Tí má ti ra unlimited lẹ́nìí pé mo mọ̀ ra unlimited o within 2 days àti tán. Ṣé bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn? Kó ṣe bó ṣe ń ṣiṣẹ́ ẹ máa pe ẹlòmíì báyìí video call lórí WhatsApp lásán ó máa skip, even lórí audio lásán ẹ ní gbọ́. Now Nigeria nìkan ni mo rí tẹ́ pé gbogbo ìgbà ni wọ́n máa ń pa unless wọ́n bá fẹ́ lo data nìkan ni wọ́n máa tan data wọn, wọ́n máa pa data ni. Wọ́n fún wa ní fake network. Everything about Nigeria is fake. Ọbásanjọ́ yes Ọbásanjọ́ try, mi ò sọ pé kò try. Tẹ́ bá gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan mo ní gbogbo ilẹ̀ Yorùbá lè ní o ní gbogbo àwọn tí wọ́n da Yorùbá rú Ọbásanjọ́ nìkan òun ló ní international recognition nínú gbogbo àwọn tí wọ́n pera wọn lólórí ní ilẹ̀ Yorùbá lónìí. Mo tún wá sọ pé bí Ọbásanjọ́ ṣe lágbára tó wọ́n di Ọbásanjọ́ lọ́wọ́ mú ni. Wọ́n ò jẹ́ kó Ọbásanjọ́ ráyè operate. Wọ́n ò jẹ́ kó ráyè operate. Kò séèyàn kan tó máa wà nípò at least bí ò tiẹ̀ ṣe púpọ̀ á ṣe díẹ̀ fáwọn ènìyàn tiẹ̀. But Ọbásanjọ́ was never allowed to give up. Bó tẹ̀ jẹ́ pé bàbá yìí náà ní tiẹ̀ lọ́wọ́, ó ní lọ́wọ́ di ẹrù ká nípò ó ní tiẹ̀ lọ́wọ́, but wọ́n dúró tì gbágbá ní àwọn kàbá. Wọn ò jẹ́ kó ráyè ṣe nǹkan tó yẹ kó ṣe. Wọ́n fún wa ní GSM, yes fine, but GSM yẹn kí ni làbárí ẹ̀? Mọ̀ye tẹ̀yìn san, mọ̀ye tẹ̀yìn san fún, mọ̀ye tẹ̀yìn san fún Wi-Fi àti data. Mọ̀ye tẹ̀yìn san. Enjoy anything, you are not enjoying anything. Tó lọ́n bá fún kátẹ́ ní gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà tó wà Nàìjíríà lónìí wọ́n láǹfààní láti wá sí abroad kọ́kàn lo ọ̀sẹ̀ kan péré labroad kó wá rí nǹkan táwọn òyìnbó ṣe fáwọn èèyàn tí wọ́n enjoy. Lẹ́yìn ọ̀sẹ̀ kan kó wá padà sí Nàìjíríà wàláhì gbogbo àwọn tẹ́ ẹ pè lólórí yìí including Ọbásanjọ́ himself gbogbo wọn pátá lẹ máa padà nù. Gbogbo wọn pátá ó lẹ máa padà nù. Wọ́n ti gbé that poverty mentality wípé bí ilé ayé ṣe rí gangan lélẹ́yìí wọ́n ti gbìn sí life everybody. Wọ́n ti gbìn sí life every individual. Torí ẹ̀ náà ṣe intentionally your middle class kúrò nínú Nàìjíríà. 3 classes olóhùn wà ní anywhere in the whole world in any country. Wọ́n wá mọ̀ọ́mọ̀ wọ́n yọ middle class yẹn kúrò ń bẹ̀
ó wá kù àwọn tó lówó àtàwọn tó tòṣì àwọn tó kùṣẹ́. ìyá wa James Ọjọ́ra bàbá wa James Ọjọ́ra wọ́n ní yes someone confirm they pay at USA so shall it be Mr. Ijinle amen. ẹ ṣé gan. ìyàwó táwa kálítù táwa kìlání Lukman ẹ ṣeun o ẹ káàbọ̀ sí orí ètò. Now let's continue with this video. Kamawa distracted. But because if you are doing a democratic game, the votes say vote who you want. We have the majority of the votes. Why do we need to accept? Ẹ máa gbọ́ statement kan tó sọ bẹ́ẹ̀ yẹn. When you are doing, ẹ jẹ́ kí n play lẹ́ẹ̀kan sí. Not because we are better than anybody else, but because if you are doing a democratic game. Ẹ máa gbọ́. When you are doing a democratic game. When you are doing a democratic game. Àwọn gógó mọ̀ pé game làwọn ń play. Democratic game ni wọ́n ń play. Wọ́n practice democracy in Nigeria, but they are playing the game behind the democratic. The game that destroys democracy. Ogogo ni wọ́n ń play. When you are doing a democratic game, which is what they are doing at the moment, they have been doing it anyway, and they are still doing it, and they will continue to do it as long as Nigeria remains one. Point tí mo ti fẹ́ mú kọ́ lélẹ́yìí o, but mo kàn ṣe try láti analyse àwọn statement ẹ̀ ni. The votes say vote who you want. We have the majority of the votes. Why do we need to accept a second-class position when we can fight for and get a first-class position? Indirectly, wọ́n sọ wípé in terms of population, they are more than every other region. That is what they are claiming. Yes. That is what they are claiming. And Nigeria is the only country tí mo rí tẹ́ pé àwọn tó wà ní rainforest àtàwọn tó wà ní desert, population àwọn tó wà ní desert pọ̀ jù àwọn tó wà ní rainforest lọ. Nǹkan ìpìlẹ̀ tí àwọn ìjọba Britain tí wọ́n ti fi lélẹ̀ ní population tó ṣẹlẹ̀ before independence ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa tẹ́ ẹ bá wà ń gbà yẹn, you didn't take note of it when it happened. Àná ẹ̀dẹ̀ gbìyànjú kẹ́ tún refer kẹ́ padà sẹ́yìn kẹ́ lọ wò wípé kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n ṣe the population census prior to independence then before 1960. Tẹ́ bá wádìí dáadáa ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa tẹ́ ẹ mọ̀ nípa ìmọ̀ ìjìnlẹ̀, mo mọ̀ pé púpọ̀ nínú yín mọ̀, but you just decide to keep quiet, which is unhealthy to nǹkan tá a gbé dání yìí. Now, 6 months before that population census took place, àwọn ìjọba Britain wọ́n ti fún wọn ní figure tí wọ́n ti kọ figure iye tí each region tó jẹ́, because they had their plan and they successfully carry out the plan, and their plan was to hand over Nigeria to Fulani Hausa people so that wọ́n lè ní opportunity láti máa control Nigeria. The British government are still controlling Nigeria till tomorrow unless taba disintegrate nìkan. That is why I'm giving kudos to the Malians today. Revolution to take place in Bensipe. We don't want France in our country anymore until we rise up. Taba sọ wípé we don't want Britain to interfere. We want to stand alone, and that is what we are doing. Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìjọba Britain ló ń kọ́ wọn. 6 months before that population census tó ṣẹlẹ̀ before independence, ìjọba Britain wọ́n ti fún wọn ní figure tiwọn, wọ́n fún Yorùbá ní figure tiwọn, wọ́n fún kínní ní gbogbo eléyìí tí wọ́n kàn sọ pé wọ́n kàn gbà yẹn kà jó pátápátá. They deceive everybody. That is why tí mo ṣe blame bàbá Awólọ́wọ̀ on just only one point, wípé bàbá ò insist pé sẹ́ ní that 1953 constitution wípé sẹ́ this clause must be there. If you are not happy in this marriage, any region, any tribe tí ò bá wà happy in this marriage
should be allowed to go. Bàbá raise ẹ̀ lóòótọ́, but at the end of the day, then kò dẹ̀ sí bó ṣe máa sọ̀rọ̀ nípa the abolition of regional system of government lọ́dún 1966. Torí ẹ̀ tó jẹ́ pé Fani Káyọ̀dé lónìí, we need to deal with him decisively because bàbá ẹ̀ gógógó òun ló jẹ́ kí regional system of government kó end. Torí òun gógó ní kò kárí àlùalá wẹ́ẹ̀ tiẹ̀. Òun gógó ní kò kárí àlùalá wẹ́ẹ̀ tiẹ̀. Bàbá Fani Káyọ̀dé òun ló lead àwọn tọ́ọ̀gì lọ sí house nígbà tí wọ́n fẹ́ impeach Akíntọ́lá. Tó bá ti rìn lọ́gbà tó bá ti sọ pé tó bá ti ní Fani power, wọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n ní bọ́mọdé ò bá bàtàn àbá àrọ́bá. Mo gbìyànjú láti ṣe ìwádìí lẹ́nu wọ́n ní nípa ẹnu ènìyàn 2 àti 3 ní a fìdí òtítọ́ múlẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ju petrol, wọ́n máa sọ anywhere tó bá wù wọ́n. Torí ẹ̀ ó ní unrest fi wà ní western region then òun ló lead sí coup. Ká ní irú yẹn ò ṣẹlẹ̀, àwọn Tafa and co wọn ò ní lè impose state of emergency sí western region. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ ṣe tó máa wá sọ pé coup ṣẹlẹ̀ tó abolish regional system of government. Torí ẹ̀ la ṣe ń kìlọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ pera yín lórí ilẹ̀ Yorùbá lónìí. Ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ, they are playing political game. Àná ẹ̀dẹ̀ jókòó kẹ́ ìròyìn kẹ́ tiẹ̀ jókòó kẹ́kàn ronú pé ṣé kíní yóò ṣé kò ní bu wá lọ́wọ́. Mo mọ̀ pé Fani náà ìyẹn tẹ̀ ti parẹ́ already, òkú tó ń rìn bí alààyè ni. Bẹ̀ gbogbo ẹ̀yin tó kù, you better wake up before it is too late. Because tó bá late tán, gbogbo yín pẹ́tà lè máa ti ká àbámọ̀ bọ́nu. Britain will not be able to save you. The British government will not save you. Because British government are doing this to protect their own selfish interest. That is what they are after. They are not after you being there forever. Tó bá ti lù ẹ́ tán, tó bá ti sọ mọ̀ pé àwọn ti lù ẹ́ tán, àwọn ti achieve nǹkan tó fẹ́ achieve, they will definitely dump you. You will be dumped. You will be dumped. You become useless. You will not even be useful for yourself anymore. Talk about pé àwọn yìí òun wà useful fún lu. No. You become a useless entity. Why? Why does anybody need to threaten us? And you know who this man is referring to? He's referring to our governors, especially Akeredolu. Now, as he is referring to Akeredolu and our governors in the southern part of the country now, it is time for them to maintain their stand. We don't want to be part of Nigeria anymore because this marriage is not conducive. We are not enjoying anything in that country. So that is the reason we want to stay alone. And we need to do that now. And we are going to achieve it by the special grace of God. We are warning you. Cajole us and intimidate us. If you don't bring the presidency here, you will see. Okay, let's see. We are willing to see. But when we get that power, in the name of God, be humble. Because power comes from God. Sherry, statement here, phone is remember Timogbo. When you get the power, be humble. Now, when they get this power, show humble. No. Because these people, they are just mentioning the name of God. They are not godly. Because both the Islamic and Christian religion, Christianity says, thou shalt not kill your fellow human being. But killing has become the order of the day. Fún wọn. Say yẹn ni wọ́n pè ní humility. Boasting lórí asán. Ṣé yẹn ni wọ́n pè ní humility. When you know you don't have, you control the economy today, you control the money in Nigeria. But remember, where this money comes from, you do not have power over it. Ẹ máa wo nǹkan tó ṣe tó máa ṣẹlẹ̀. Nígbà táwọn gọ́vnà wa
tí wọ́n bá lè gbìyànjú láti implement nǹkan tí wọ́n buwọ́lù pé VAT o àwa la máa gbà, you see what will happen. You will see what will happen. Ẹ wo ọ̀nà Badagry sẹ́kọ̀ọ́. Fortunately, mo ti rí fídíò ẹ̀, wọ́n ti send fídíò ẹ̀ sí mi. So I am going to play it tomorrow. Ó ní ètò tó wà lórí ẹ̀ separately. Kí gbogbo wa rí ọ̀nà Badagry. Ẹ̀yin tẹ́ ẹ ti lọ sí Nàìjíríà gbẹ̀yìn tó ti tó bíi 10-20 years. Tẹ́ ẹ dẹ̀ máa ń ply road yẹn, that Lagos Badagry Expressway. You will now see the state of Badagry, Lagos Badagry Expressway tomorrow. By the grace of God. You will now see bí ọ̀nà yẹn ṣe worse. Lagos State, the heart of Nigeria, the state of excellence, the economic capital of a country, the richest state in Africa. Look at the state of the road. Then look at what is going on in Ota now. Look at the state of the road in Ota, Sango Ota. The second most industrialized local government in the whole Nigeria. Look at their road. We have only 2 local governments in Nigeria that are well industrialized. Ikeja local government, then Ado-Odo Ota local government. Go to Ota now. Go to Sango. Go to everywhere. In Sango Ota, both outside and inside, you will see how bad their roads are. Àwọn ni heart of economy Ogun State o. Àwọn gogo ni wọ́n produce tí wọ́n mú owó wọlé jù l'Ogun State. Àwọn dẹ̀ pẹ̀lú local government tó mú owó wọlé jù ní gbogbo Nigeria. No road, no light, no pipe-borne water, no social amenities for them. Okay. Oyetade bless. Only Chief Sunday Igboho is not a criminal. I believe he should be free now. Nigerian government has declared him a free man. What is holding him back? Please give him his freedom. Damide fans. Oni Eko Ishesa. Yawa Folake Ayekoto. Network ṣe back on. But we're back. We're back. The network is back. Yeah. Now, they are not for sale. But when people are ready to sell us, they've already sold us. If not for the grace of God and for the fact that we woke up early, it was almost too late before we woke up. Otherwise, they have completed their job and they don't care what will happen, provided they are well to do. They are ready to do anything humanly possible to make sure that they eradicate us. That we cannot talk. They don't even want us to talk at all. Now let's continue. We are not for sale. They are absolutely right. Because kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n máa rally round gbogbo ara wọn ni. They give helping hand to one another. But in our land, àwọn tí wọ́n bá ti dókè, even local government chairman, councillor tó yà mí lẹ́nu ni o, councillor of àdúgbò tó bá ti lè débẹ̀ tán kò mọ̀ ẹ́ mọ́ o. They think they have arrived. They have seen the end of the world. They need to threaten us and cajole us and intimidate us. If you don't bring the presidency here, you will see. Okay, let's see. We are willing to see. But when we get that power, in the name of God, be humble.
because power comes from God. If they tell you the North must play second fiddle, say no. But see, and the way they are talking, they talk with all confidence, boldness. But when you buy masoro, one masoro sabi just as if pé àwọn kan ni wọ́n di economy Nigeria mú. Gbogbo nǹkan tí wọ́n ń kó lọ. Bí ẹni wípé kì í ṣe ilẹ̀ wọn ni wọ́n ti ń kó. I can assure you today, if our kings, if our leaders, all our leaders, so-called, let me say our so-called leaders in Yoruba nation can rise up today and say, hey, we are leaving Nigeria. We don't want to be part of Nigeria anymore. Keep gbogbo fi ohun ṣọ̀kan. Come there, they can't stand on it. You will see what will happen in Nigeria within a week. You will see what will happen. But because of their selfish interest, what they want to eat, until one man jẹ kó gbọ́n. But destruction wọn ni, òní wọ́n wá kò tó ẹ̀ sílẹ̀. Ojú òpó ti wà ní ṣíṣí sílẹ̀ yìí tẹ́ ẹ bá fẹ́ pè wá o. when we get that power, in the name of God, be humble, because power comes from God. If they tell you the North must play second fiddle, say no. But in what game? If they say the North must take second, that is, if they would say the North must take the second position, the vice president say no to them. Say no to them. We are born to rule indirectly, directly or indirectly. They are telling you that they are born to rule, and they will continue to rule you until Jesus comes. And how do you stop this? Say no to them. That is the only solution to the problem on ground. That is the only way out for us. The only way out. As long as we remain as one nation, my father and mother, we will continue to find ourselves in this mess. If they tell you the North must play second fiddle, say no. But If they tell you the North must play second fiddle, say no. Because they are telling you that they are not the second class citizen in Nigeria. They are the first class. The minority are telling you that they are the second class, they are the first class in your country. And gbogbo yín dẹ̀ ṣe bí mumu and dúró ẹ̀ ń wò wọ́n. You allow them to dictate the tune for you. Now, you said your land is not for open grazing. Ẹ wo àwọn Fúlàní tí àwọn Àmọ̀tẹ́kùn kó. Look at the statement olórí Àmọ̀tẹ́kùn Ondo State sọ ńgbà yẹn. Ó ní, we are happy. The leaders of Miyetti Allah said he has concluded, confirmed that he's going to speak with his people. He's going to educate them so that they can live in harmony with the farmers. There's going to be coexistence, peaceful coexistence between the indigenous people and the herders. Is that what we want? We don't want to give an inch of our land to the Fulani people. If you give them an inch, they would like to go a mile. when we get that power, in the name of God, be humble, because power comes from God. If they tell you the North must play second fiddle, say no. But in what game? Please, sir, what are the rules of this game? If Cherry, ṣé ìgbà tó ti pe game nínú kínní. This is the third time tó máa pe game. Which is where they know they are playing games. But in this game, who is going to be the winner and who is going to be the loser? Guess who? We must come out victorious. They are going to lose. They are going to lose. They think they have it all. That is their belief. And they think that they have the backup of our leaders in Yoruba land. The stupid people that call themselves the mouth of the masses, the voice of the masses. But including them and their supporters, they are all going to lose. We are coming out victorious as God liveth.
we are not going to back down. We are not giving up. Because this is our right. And we are going to continue to fight for it until we get it. And no retreat, no surrender. Until we get it, we are not going to relent. Even kaku marun, kaku meji, kaku mewa, we will continue to fight till the end. This is just the beginning of everything. Remember, koto di wípé adìde. Wọ́n ka gbogbo wàhálà táwọn Igbo ń fa as anything. They think we are not going to stand on what we know and by our words. Ugbe wa wo bí wọ́n ṣe run hectare scatters láti ìgbà tí Yorùbá ti sọ wípé yes we are going. Initially they thought we were joking. They thought we were joking. But now wọ́n ti mọ̀ lọ́rùn. So bá mọ̀ lọ́rùn. How could Buhari ó lọ sí USA ó kó over 200 people dání kó lè lọ protest against our agitators? Do they think the record is not there that 200 people just came to America? Ṣó rò pé these people are dumb. They don't know what they're doing. They know everything. But ẹ jẹ́ pé àwọn náà they will not say the truth. Ó dìgbà tó kún bá bẹ́ sílẹ̀. But now it is time for us to fight and to act. Let us fight what belongs to us. There is no way you can live in peace with the oppressors. As long as you continue to live in peace with the oppressor, the more the problem will continue to escalate. The rules of the game say you should vote for the candidate of your choice. Making for time. The rule of the game says you should vote for the candidate of yours. Vote for the candidate of your choice. If they don't like the fact that it may be a northerner who will emerge as president, too bad. If we want to support a southerner, we will support a southerner because that will be in our own interest rather than in somebody. Yes, this is exactly where I'm going. If we have to support the southerners, we will support the southerners because of our own interest. That's because that will be in our own interest. Which means if there is any southerner, now let me tell you something. What that thing really mean? They will never allow any southerner that will tackle them, that will work against them to be in that seat. That is one thing Tagbodo put in our brain. They will never ever allow any southerner tí ò ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu kó débẹ̀ láyé. Now if they support any southerner to be in that seat, if at all Nigeria is going to still be together in 2023, they would rather put someone that will be doing yes sir for them there. They would rather put that person that will be listening to them, that will be, working according to their command. Act according to what they tell him. Let's listen to that statement again. That it may be a northerner who will emerge as president, too bad. If we want to support a southerner, we will support a southerner because that will be in our own interest. That it may be a northerner who will emerge as president, too bad. If we want to support a southerner, we will support a southerner because that will be in our own interest. That it may be a northerner who will emerge as president, too bad. If we want to support a southerner, we will support a southerner because that will be in our own interest rather than in somebody's interest. You see, that will be in our own interest rather than somebody else's interest. It will not be in the interest of any Yoruba or any southerner. If they should allow any southerner to be there in 2023, go and write it down. I said it 2 days ago. Moni Baba Bakari, wọ́n láwọn lálàá, and the meaning of the Allah
the part of it ló ti ń ṣẹlẹ̀ yìí. If Bakare should take any step to do anything to unite Nigeria, is going to be destroyed completely. That's the meaning of his dream. Aparun yanga, táìtì ẹ̀ nílẹ̀ rí òkú ẹ̀, yanga. That is, there is not going to be a remedy. He is going with it. That is it. Now, if these people, according to their plan, game they won't play. If at all, they will support a southern president in 2023, that will only be in their own interest. It is going to be only in their own interest and not in the interest of any other tribe in that country. And what is their interest? Their interest is that once you get there, you will be handcuffed, just like our ceremonial vice president today. Just like our ceremonial vice president, Oshibanwojo. He's there as if he's not even there at all. He's living as someone that is not even alive at all. How could he even live like someone that is alive when the life is no longer in him? The life is no longer in him. Because you as a professor, when you want to for world education, someone that don't need school certificates, or represent you as a professor, you were there looking at like Mumu, but you will be the one. What a big disgrace. Disgrace, and you call yourself a professor. A professor without sense is a fool. Is a fool. If you think you are educated, yes, you might be educated. Western world education no leni. But tí o bá kí n lo ọpọlọ ẹ, you are an educated illiterate. That your education, gbogbo certificate tó kàn gbà, they are all useless. Now look at what this man is saying. They will only support you because of for their own interest, not for your own interest. They are smarter than you when it comes to politics. And the only way out for you is to step aside now, turn back. No matter how far you've gone on the wrong way, turn back. Because what he passed judgment on all of you. On all of you. What he passed judgment lórí yín. Or death sentence yín ọjọ́ tí gbogbo yín máa kú ti wà níwèé àkọsílẹ̀ fún wọn. And they'll be eliminating you one after the other. Can you imagine? Kí dànù máa lérí mọ́ governor. Kí ìjọba má sọ anything. And meanwhile, ẹ má gbàgbé 2016, táwọn people ti lérí pé we give Igbos 30 days to leave our land. But up to today, Nigerian government never said anything about it. Because of àwọn tí wọ́n jókòó sílé wọn jẹ́jẹ́ tí wọ́n àwọn lè lọ kó lóru tẹ wá tag wọn ní terrorist. You've had it all. Ẹ̀yin èèyàn wa, that is what is going to happen in 2023. If at all, the president is going to emerge from the southern part of the country. Forget about it. Ṣé ìlú tó yẹ pé wọ́n ti ń san almost 100% of their revenue to pay the interest of loan. Ẹ mọ̀ pé ó ti di korofo. That country is an empty country. It's dead on arrival. So, mi mọ̀ kan tí ó fẹ́ wá túnṣe tó sì ń lérí mọ́ Nàìjíríà yẹn. If not for their own selfish interest. They know that people are suffering, people are dying. They are perpetrating evil on their land. But wọ́n ò lè sọ̀rọ̀. Àbádẹ́ lè sọ̀rọ̀, ìbẹ̀rẹ̀ orí burúkú ni o. And we can decide for ourselves. We don't need anybody to tell us what to do. We can decide for ourselves. We don't need anybody to tell us what to do. But our leaders in Yoruba land are waiting for people
to tell them what they should do. They know what they want to do. And what they want to do is that they are coming to destroy you and to take your land. This is how we're going to draw the curtain on today's program. Once and for all, Aborola sọ fọmọlúwàbí tó bá dénú ẹ̀ á di odidi. Ẹ jẹ́ kí a máa du ìwé yìí ní wìtìwìtì. Ẹ jẹ́ ká máa du níbikíbi tá a bá wà. Ẹ kàn sí àwọn ìyá wa tí wọ́n ṣe ètò yìí, tí wọ́n ṣe ìwé yìí. Kò ṣe má ní fún gbogbo èèyàn ní gbogbo ìdílé pátá. Kò ṣe má ní ìwé yìí jẹ́ o. Kò ṣe má ní ẹ jẹ́ kí a máa du ká máa ra o. Pọ́kú ni o, pọ́kú lówó ẹ̀ o. Ní ọjọ́ Sunday tó ń bọ̀ yìí, ní ọjọ́ 5 sásìkò yìí, ìjọ Celestial Church of Christ Central Parish ní Turkey wọ́n máa ṣe ìkórè ọdún kejì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tẹ́ wà ní Turkey, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní Istanbul, ẹ jẹ́ ká débẹ̀ ká yẹ wọ́n sí. ìjọ ológo ńlá ni la fi ń kéde ìkórè àgbà àti ìdúpẹ́ ọlọ́dọọdún ti ìjọ CCC Body of Christ Center Parish No. 1 Church in Turkey tọ́lọ́run gbé kalẹ̀ tó ṣí ọ̀nà èyí tó wà ní Pinama. Hallelujah! Ìpakurumọ́jú ọpẹ́ tó ń tìlù àtòrin máa kilẹ̀ gbìgbìgbì níwájú olú ìjọ mímọ́ nínú ìjọ ológo ńlá ni la fi ń kéde ìkórè àgbà àti ìdúpẹ́ ọlọ́dọọdún ti ìjọ CCC Body of Christ Center Parish No. 1 Church in Turkey tọ́lọ́run gbé kalẹ̀ tó ṣí ọ̀nà èyí tó wà ní Pinama Halisi Sokak 1510 No. 13 Ẹ̀sẹ̀ Youth Istanbul ní Turkey. Àkórí tọdún yìí ni Domination and New Name, jíjẹ gàba àti gbígba orúkọ tuntun. Gbogbo ètò ni yóò gbéra sọ ní pẹrẹwu láti ọjọ́ Ajé Monday 28th of September níbi táwọn ti máa ṣe àbẹ̀wò sí àwọn aláìní visiting the needy. Ìsìn orin tuntun àti àṣálẹ́ ìyìn yóò wáyé ní ọjọ́ Ẹtì Friday láti aago 6 ìrọ̀lẹ́ títí di aago 12 ọjọ́ kejì 6 p.m. to 12 p.m. Bẹ́ẹ̀ náà ni ìsìn ìkórè àti ìdúpẹ́ Harvest and Thanksgiving yóò wáyé ní ọjọ́ Sunday 26th of September 2021 ní ilé ìjọsìn bẹ̀rẹ̀ láti aago 10 àárọ̀. Ọ̀pọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run tí a ti fàmì òróró yàn tí Ọlọ́run sì ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àgbàyanu ńlá ni yóò péjú pésẹ̀ ní ọjọ́ náà. Ṣóyọyè Adétòkunbọ̀ PCMO Continental Europe MPIC CCC Worldwide. Àwọn ni father of the day. Venerable Monsignor Evangelist Ogunmoyewa O Samuel, Shepherd in charge. Superior Evangelist Joseph A. Adeife, District Head of Spain, Special Guest of Honor. Senior Evangelist Odole Oluwatosin Michael, Special Guest Artist. Pastor Amos Aina Adeyinka, Winner Chapel, Istanbul, Revivalist 1. Ogunjimi Marcus, Ijinle FM, MC. Oba Kakaki of Istanbul, Special Guest of the day. K Prophet Oluwatifemi Solomon, CM. Evangelist Oluwambe, Revivalist 2. Sister Aina Ogundimu, Metron, UK. Superior Evangelist Oluwasukomi Gbọ́láhàn Oshin, MPIC CCC National Headquarters, Hatron Street, Patron. Reverend EMF Oshofa, Pastor and Spiritual Head, CCC Worldwide, Oníwàásù ọjọ́ náà. Ìkórè àti ìdúpẹ́ ọdún yìí máa ní agbára. Come and be blessed. tó ẹ ṣe gan ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká sáré ṣe báyìí pápápá ká má fari apá kan dá apá kan sí. Ẹ jẹ́ ká tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ká wo àwọn àtẹ̀jíṣẹ́ tó wà lójú agbágbé kí a tó máa lọ. Ìyá wa Fọlákẹ́ Ayékòtọ́ wọ́n ní ẹ kú ohùn, ẹ kú iṣẹ́ takuntakun, ojú òní tìyín. Kudos for the good job you're doing, Yoruba Nation now. Damide fans wọ́n ní it's not all our men that have brains, some have brains, some are foolish. Oyetade blessing wọ́n ní amen amen in Jesus name. Wọ́n ní Yoruba Nation no going back. Yawa Medina Olakemi wọ́n ní these people mean the what is happening in Nigeria. Yawa Oyetade blessing wọ́n ní kudos to you Mr. Ijinle òní ṣe lásán. Yawa Josephine Gbàdàmọ́sí wọ́n ní ẹ̀kọ́ iṣẹ́ sà. Tó ẹ ṣe gan ẹ̀yin ènìyàn wa a nílé jù báyìí lọ lónìí bó ti jẹ́ pé ẹ̀yin èèyàn wa fẹ́ máa pèsè orí ètò mọ́ mi mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ títí di ọ̀la tí a tún máa pàdé lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ ṣeun ẹ̀yin tí ẹ ti bá wa share ètò yìí, ẹ̀yin tí ẹ like program yìí lónìí àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tí ẹ ti subscribe sórí channel wa àdúpẹ́ o ẹ ṣé gan ẹ ní ṣe tí kò ní sú wa kò ní rẹ̀ wá títí di ọ̀la tí a tún máa pàdé. Ọlọ́run a tún máa fi ìṣọ́ àti ààbò rẹ̀ a máa fi ṣọ́ wa o. Ẹ yẹ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà ká tó máa lọ.
ayé ti pọ̀jù Odùduwà Republic àdúrà òmìnira adé. Òmìnira adé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi àdúrà òmìnira adé. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù Odùduwà Republic àdúrà òmìnira adé. Jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù Odùduwà Republic àdúrà òmìnira adé. Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́ bí ọ̀pọ̀ ọmọ ṣíwà lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi àdúrà torí ìyà yìí ti pọ̀jù Odùduwà Republic àdúrà òmìnira adé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire bí lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni olódùn tó mọ àrè á dìyín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, a dọ̀bálẹ̀ gbalaja a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀ a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùn tó mọ àrè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dẹ̀ ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dẹ̀ tí ọmọ Yorùbá
tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀. Kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira adé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira adé.